what happened has happened, and it's everything. You can't come and be through social media, but that's one terrorist organization, social media. Social media is a terrorist organization. What they do, put somebody in his comfort room and formulate stories, and you will swear that it's true. So, social media is a terrorist organization that we must deal with. Security agencies. Àṣírí wọn ti ń tú ó ń dùn wọ́n ṣùgbọ́n ó ń dùn mọ́ àwa ṣé ẹ rí gbogbo iṣẹ́ kárí kò sí social media ni èmi ò ní sọ̀rọ̀ sí ní tó sọ kárí kò sí social media ni gbogbo ń tán ṣe ìwọ̀nba máa mú jẹ gan gbogbo ìpànìyàn yìí gbogbo bọ́n ṣe fẹ́ gba ìjọba ẹ gbọ́ ìkan lára àwọn ẹgbẹ́ ìrora sọ fún yín ọ̀gá iléeṣẹ́ ológun tó ti wà ní intelligence wọn rí tó ṣe interview lọ́jọ́ sí atúntún fọ́nrán ẹ lò ó tú àṣírí wọn gan-an ní lónìí Sultan sọ̀rọ̀ yìí ó ká lára social media ní terrorist group ó dùn wọn ń bò jẹ́ pé sí ọwọ́ wọn ni sí ọwọ́ wọn ni àràmù sí ní technology lọ́dọ̀ wọn ṣùgbọ́n eléyìí ó tú wọn ta ẹ bá ń fún lésì ọ̀rọ̀ rẹ̀ nú comment section ẹ jọ̀ọ́ ẹ ràn lọ́wọ́. wọ́n máa tún kí yín káàbọ̀ sínú ìròyìn tòní ìròyìn ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè nínú ìròyìn tòní atáwòtò yọ̀ ó dùn ó bẹ́ẹ̀ náà sì ni ẹ gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ nítorí oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ àfúnyín lọ́pdéètì àti ìṣẹ̀lẹ̀ tuntun ó rẹ̀ já bẹ̀rẹ̀ lórí ti Obi Peter Obi ti fìbínú kọ lẹ́tà sí ààrẹ Tinubu ó ní gbogbo ibi tán bá wà with immediate alacrity ó ní kó máa padà bọ̀ Nàìjíríà kó wá fèsì iṣẹ́ tó gbà kó mọ́ sálọ ó ní wọ́n ń tàjẹ́ ẹlẹ́ẹ̀pọ̀ àti ìkófà ńlẹ̀ ní Plateau Ifámi tún ti ṣẹ̀ ní Benue lónìí èèyàn 11 náà tún ti pa wọ́n ní kò yẹ lẹ́yìn àwọn Fúlàní herdsmen. wọ́n ní tòmátò tún ti bẹ̀rẹ̀ sí ní gbówó lórí wọ́n ní kì í wá ṣe tòmátò nìkan o ìrẹsì nǹkan gbogbo nǹkan tẹ́nu ń jẹ pátápátá ẹ wá wà ní France ẹ̀ ń kéde emergency national emergency lórí fúdù ìgbà tá a gbé ìròyìn gan yẹ̀wò dáadáa ọ̀rọ̀ irrigation ọ̀rọ̀ omi ni ẹ̀ sì bọ́dà ẹ̀ ṣe nǹkan kan ó ní kán máa bọ̀ Nàìjíríà toro ń lo kan iṣẹ́ tó gbà kó wá fèsì ẹ̀ kó mọ̀ dán ọmọ Nàìjíríà dá bó bá sì ti sú ní pé kó kọ̀wé fi sẹ́lẹ̀ tí ò bá tọwọ́ rẹ̀ ò tí pa rẹ̀ ò bá ká mọ́ kó kọ̀wé fi sẹ́lẹ̀ pé kó mọ̀ bọ̀ aṣíwèrè ní tèkúté ilé o tó bá fẹ́ kàn fi oògùn pé bàbá padà mú ní ó jẹ́ fi bàbá lẹ̀ bàbá lòun rè rẹ́sì ní sí òsínú constitution pé èèyàn lè rẹ́sì ni ẹ fi olódò dẹ́lẹ̀ ẹjọ́ rẹ̀ sí dáadáa bàbá ẹ mọ̀ ọrùn ẹ fi kún ọjọ́ yín gan tẹ́lẹ̀ lò lẹ́yìn odi ẹ ṣe bó ṣe wò yín ẹ ṣe fàájì ẹ ṣàláwọn èèyàn tí ń bá yín ṣiṣẹ́ àwọn mínísítà yín ò lọ́ọ̀bì kankan àwọn IGP wà ń bẹ̀ gbogbo àwọn olórí parastatal wà ń bẹ̀ ẹ mọ̀ dòbí ló ń jẹ̀rí. mo promise yín mo ní àfi wọn pa wọn ẹ̀dẹ̀ sáàfi wọn pa àwọn wọn pa bẹ́ẹ̀ náà ni ẹja kó bẹ́ẹ̀ já lọ́dọ̀ Dangote o Dangote ò mọ nǹkan kan lára kò nímọ̀ lára pé kò sí olórí oko ńlé òun ṣèjọba tiẹ̀ lọ in fact nínú ìjọba rẹ̀ báyìí torí nǹkan ẹyọ kan tí Nàìjíríà dójúlé náà lépo Dangote ló sì wá ń di rẹ̀ tó rọrùn ló ní refinery in fact òun gan ló ń sọ bí owó epo bá wálẹ̀ tàbí yóò lò òkè Nàìjíríà ní ìsìn ọlọ́jọ́ mẹ́ta yìí tí owó epo lágbàáyé tán tabarẹ̀ kan tó wálẹ̀ ó já wálẹ̀ Dangote ó tún lówó sí ti ẹ̀ ní in fact wọ́n tún ní òun gan ló tún lówó jù láfíríkà báyìí ó tún wà lára àwọn olówó ayé tí wọ́n ṣe gbé orúkọ wọn jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ṣùgbọ́n bí tí òun ti ń lálùyọ làwọn kan ń lálàsí àwọn ẹgbẹ́ rẹ̀ àwọn downstream àwọn NNPC nkankan àwọn ń kìlọ̀ fún Nàìjíríà àwọn ń kìlọ̀ fún ìjọba pé ẹkọ́nọ́mì ó mẹ́hẹ̀ ọmọ ni táàrẹ Tinubu ti ṣèlérí fún ọmọ Nàìjíríà pé ẹkọ́nọ́mì ó tó dáa wọ́n lẹ́kọ́nọ́mì ó mẹ́hẹ̀ ẹ̀ ń bánú àkójọpọ̀ ròyìn lónìí bẹ́ẹ̀ náà la gbọ́ wọn ní Dangote náà tún ti mú owó epo wálẹ̀ by 3.5% wọ́n lówó epo ti di 835 báyìí mo ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kó máa bọ̀ ńlẹ̀ kó máa bọ̀ ó ń jọ bí ẹni pé lala tó ròkè ọ̀dọ̀ Dangote ní ti ń padà bọ̀ ńlẹ̀ tẹ́ ẹ bá rí àlàyé tí NMDRP àbí kí náà ṣe tó sọ wípé economy ó mẹ́ is at risk Nigeria's economy is at risk nítorí owó epo tó wálẹ̀ àti tàrífù Trump ẹ gbà láàyè náà àkójọpọ̀ ròyìn ẹja kó ń bẹ ẹja àdọ́dọ̀ deputy governor lẹ́kọ̀ọ́ àṣẹ ó kan àwọn náà mọ̀kànmọ̀kànnà lóye nǹkan o. Brother wa Hamzat kì í ṣe Hamzat Oríyọmí o Ìbàdàn náà wà o deputy governor lẹ́kọ̀ọ́ lélẹ́yìí o. ẹ ti gbọ́ iye tí wọ́n fi ń san owó ná mo ní mi ò gbọ́ rí o from 2.7 million naira to 29 million naira wọ́n ló jump ni o wọ́n ní owó electricity bill ti disco tó ń fún àwọn múnísẹ́ lọ́fíìsì àbí nílé. lábàtẹ ọkọ̀ létí sí ọ́fíìsì wọn àbáwọn lọ́fíìsì wọ́n nílé làwọn wà wọ́n nílé náà ti mú wá wọ́n ní April
April wọ́n ní last month wọ́n ní 2.7 million kan 2.7 million náà fáwọn as a bill wọ́n nígbà tán fi mú ti April wá wọ́n ní 29 million mo ní gbogbo lè rí tẹ́ fẹnu ṣe fún ọmọ Nàìjíríà bí ara àjọ ẹ̀ ń bá ń ṣèjọba lẹ́kọ̀ọ́ tó tún jẹ́ deputy gómìnà ẹjọ́ ń ṣèjọba Nàìjíríà ni mo ní ẹ̀yin ọmọ Nàìjíríà sọ pé pọ́ọ́r ẹni pọ́ọ́r ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí tán ṣèlérí fún ire o fún àwọn Ogbeni débẹ̀ disco náà ń fojú wọn winá 29 million 2.7 million gan kì í sọ owó kékeré every month orí bande náà wà ó dáa bóyá bọ̀dá ó tò ní kán fáwọn sórí band sí mítà yín gan ó lana àbí ìṣẹ́nu mítà ní odidi iná tọ́lẹ̀ jẹ báyìí ní 29 million inú mítà kan náà gbégbà ó sì ṣe ìjọba náà láwọn fẹ́ bánu importation of solar mo ní sẹ́ẹ̀ ní solar lé yín ní odidi deputy ẹ wo à ń bọ̀ nínú àkójọpọ̀ ìròyìn tí solar tán ban wọ́n tún ti padà sórí rẹ̀ ẹ gbọ́ wìrìwìrì ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tán ọmọ Nàìjíríà àtàwọn olórí wọn tán náà ń ké òwò Ọlọ́run ló mọ iye tí ààrẹ Tinubu ń san lówó ná mo kàn rántí òwe kan ó sọ sí mi lọ́kàn wípé ẹ̀ ń tégún lé kó náà wọ́n ṣe kí ni kó mọ̀ nífaradà torí bó ṣe ń rẹ ara yìí ní ìràrọ̀ ọ̀run n tó sì ń ṣe abọ́yadé gbogbo ọlọ́ya ní í ṣe mọ̀ wọ̀rí gbogbo tí ń ṣe yín ṣe àwọn olórí yín náà adìyẹ wọn làágùn ìyá ara wọn ní òjò àmọ́ wọn kàn ń bò ní ìsonú ẹ̀kú náà fi ń ṣe ó dẹ̀ já kó mẹ́ẹ̀já dọ́dọ̀ brọ́dà yìí macaroni dádì wa tó bá ń wá gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tàbí àwọn oníkọ́mẹ́dì tàbí àwọn celebrity ó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn tí máa ń sọ̀rọ̀ sókè wọ́n máa ń bu wọ́n máa ń ṣe sánà ní ẹ̀ ṣùgbọ́n kò ṣe kí ni kò wẹ̀yìn wò kò fẹ́ diyọ̀ bí aya lọ́ọ̀tì ó ti wá rántí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ tí ààrẹ Tinubu náà tán kọ sórí ẹ̀rọ ayélujára wọn tó ń ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba wọn báyìí tó sì jẹ́ pé ààrẹ Tinubu kọ lábẹ́ ìṣèjọba ẹlòmíì wá rán ààrẹ Tinubu létí náà wípé ó ti kan ẹ̀yin náà mọ̀kànmọ̀kàn lóye nǹkan wọ́n já rán yín létí o torí ẹ̀ ń yí àgbẹ̀ ti gbàgbé ẹ̀ ń kó ọwọ́ rẹ̀ sí ìrùn o wọ́n sì ní bí ọmọdé ò bàbá tán yóò bá àròbá ń bàbá tán wọ́n ti rán ààrẹ Tinubu létí àwọn náà mọ̀ rí ní France ẹ jẹ́ àwọn ohun tí macaroni dádì wa sọ. alákọ̀ọ́kọ́ náà ọ̀rọ̀ rẹ̀ ó ní the entire nation has lost its trust in the ruling party APC. It is a challenging time and we have to be very careful. Ó kó ti ààrẹ Tinubu nítorí ààrẹ Tinubu sọ ní 2014 wípé the entire nation has lost its trust in the ruling party PDP. It is a challenging time and we have to be very careful. Bẹ́ẹ̀ ni òwe Yorùbá náà ni ẹ mọ̀ pé mi mọ́ sáàrí gbogbo ọ̀rọ̀ mi nínú òwe ni wọ́n ní òkúta bá sọ lọ́pẹ́ sọ ọmọ ní 2014 ni ààrẹ Tinubu ti ju òkò yìí ṣùgbọ́n àárín jà náà jù sí ara ilé wọn ló bá ẹjá wo the next one tí macaroni tún rán wa létí. ó ní pípa àwọn kìrìsìtẹ́nì tán ń ṣèjọsìn wọn jẹ́ẹ́jẹ́ ó ní strongly condemnable wọn náà tẹnu àbùkù lù ú ó ní it calls to question the competence of Tinubu to protect Nigerians. bẹ́ẹ̀ ni torí ààrẹ Tinubu ló kọ́ 2014 náà 29/1/2014 ààrẹ Tinubu ní the slaughtering of Christians yẹn pípa àwọn Christiani worshippers is strongly condemnable. It's called to question the competence of Jonathan to protect Nigerians. tẹ́ bá rántí ní ààrẹ Tinubu ṣe àtàwọn àgbààgbà àjọ kan láwọn olórí ìjọ tán ṣe tán protest ṣùgbọ́n ààrẹ wọn ta ní ìsìn wọn protest o wọ́n bá wọn dá sí 30 days challenge wọ́n bá wọn dá sí gbogbo rally tí ń lọ olórí ìjọ ńlá sí nìyẹn wọ́n kún ààrẹ Tinubu lọ́wọ́ wọ́n jáde bọ̀dà Bákàrè náà jáde ńgbà náà ẹni mi ò fi pásítọ̀ sí bọ̀dà ní bọ̀dà ń jẹ́ wọ́n ṣáájú ń lọ gbogbo wọn jáde wọ́n fìtì náà wọ́n kó ti Jonathan gbà náà ṣùgbọ́n ńgbà téèyàn wọn ó ń ṣe ní ìsìn ààrẹ èèyàn kankan sọ̀rọ̀ yóò dáa fún ọ dáàdì wa kọ́ ló kọ́ gbogbo kìíní yìí o gbogbo ń tààrẹ Tinubu kọ́ ló duplicate ó bá wọn tún refresh ni ó wàá fi rán wọn létí. ìròyìn ayọ̀ lélẹ̀ mo farabalẹ̀ wo fídíò yìí ni gbogbo ẹ̀yin tẹ́ bá ń rí ẹ mọ́ bá ń celebrate wọn mo rí àkọlé tán kọ síbẹ̀ wọ́n ní Nigerians serving in US military àwọn ọmọ Nàìjíríà tán ń ṣiṣẹ́ ológun ní USA èmi wá
tún àkọlé yẹn kọ fẹ́yìn tèmi wípé ọmọ Yorùbá torí Yorùbá ni mo gbọ́ tí gbogbo wọn ń sọ àwọn ìran wa rè àwọn tí ó di ọjọ́ ọ̀la Yorùbá mú rè Yorùbá nation no going back Yorùbá tẹ́ bá ti ń pe Yorùbá nation ẹ máa wo àwòrán ọjọ́ ọ̀la ẹ máa wo àwòrán tó beautiful tí ò ugly bíi ti Nàìjíríà ẹ máa wo àwòrán country orílẹ̀-èdè tí wọ́n ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ tí Fúlàní ò ti ní mọ́ rẹ́ èèyàn lọ́rùn anyhow àwòrán ẹni ká ẹ mọ̀ wẹ́ mọ́ fàwòrán kún torí ẹ̀ ìròyìn ayọ̀ ni àwọn ọjọ́ ọ̀la wa nù o ẹ yé pè wọ́n ní Nigerians mọ́ Yorùbás àwọn nù o kẹ́ ẹ bá mọ̀ wípé alamilaka káàkiri gbogbo àgbáyé isi ìṣẹ́nu iléeṣẹ́ ológun nìkan láwà káàkiri àgbáyé ni a wà in different sphere of life industries káàkiri we are giants of industries ọjọ́ kan á pàdé tá a fi àsíá wa báyìí tá a ṣe tá a fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ bí Nàìjíríà bá dáa ní sáwọn eléyìí ó rè sí ológun ní USA wọ́n ń padà bọ̀ nílẹ̀ Yorùbá wọ́n á wá jà fún ìran wọn ẹni tó gbóṣẹ́ tó ní kálukú bá mọ̀ sí á fi pàdé sínú orílẹ̀-èdè òmìnira lọ́jọ́ náà ara mi ń ṣẹ́gìrì mo fẹ́ mọ́ fèdè fọ̀ Ọlọ́run ó yé ọ tètè mú ajá gbangba o kúrò nínú àhámọ́ kúrò ní àárín àwọn màálù àárín àwọn ẹranko mú akó ń bẹ Olúwa mú akó ń bẹ pàápàá mú akó ń bẹ pàápàá ẹ jọ̀ọ́ ẹ mọ̀ bá ń celebrate wọn ẹ̀rín tó yàyà wọ́n ń fi ìgbádùn sayọ̀ lọ́wọ́ ní ṣùgbọ́n àdúrà yín náà ó ṣe kókó ẹ mọ̀ bá ń fi ràn wọ́n lọ́wọ́ ẹ bá ń bá gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ẹ bá ń ṣàdúrà fún wọn kẹ́ ẹ wá bá ń patẹ́ kẹ́ ẹ yin Olúwa lógo on our behalf. Yorùbá nation forward ever backward never no going back. Ó dá o ẹjẹ́ tún sáré padà sékòó atótó arére o ìkéde pàtàkì tẹ́ sanwó fún lórí àríyànjiyàn tó ń lọ lọ́wọ́ nílé ìgbìmọ̀ asòfin Èkó lórí ọ̀rọ̀ Obasa àti ìyáàfin Miranda wọ́n ní gbogbo ibi tẹ́ bá ti rí Obasa ìbáàsòjìjì rẹ̀ lẹ́rí ìbáàsì àkọyìnsí rẹ̀ ìbáàsì ṣe iwájú ló kọ sí ìbáàsì ẹ̀gbẹ́ ìbáàsì òsì ìbáàsì gbogbo ibi tó bá kọ sí. wọ́n ní ẹ má fi ojú impeached speaker wò mọ́ o wọ́n ní kò gbọ́dọ̀ sínú history ẹ̀ tẹ́ bá ń kọ́ gbogbo ẹ̀ ń bá fẹ́ kọ̀wé ń pa rẹ̀ wọ́n lẹ̀ gbọ́dọ̀ mẹ́nu débẹ̀ nítorí wípé ilé ẹjọ́ ti dá láre pé ẹ mọ́ fi ba kàríà ọjọ́ iwájú rẹ̀ jẹ́ bóyá yóò di president yín lọ́la ẹ wà mọ́ kóòtù wípé ṣé bá ti impeach ẹ̀ rí wọ́n lẹ̀ lè ba political kàríà rẹ̀ jẹ́ wọ́n sì ní bẹ́ẹ̀ bá ṣe ń sọ̀yún náà ní kẹ́ mọ́ rántí wípé níwọ̀n ìgbà tí kò sínú àkọọ́lẹ̀ pé wọ́n impeach ẹ̀ rí he has never been impeached wọ́n ní ẹ mọ́ pé Miranda náà mọ́ wípò náà ti jẹ́ speaker rẹ̀ torí wọ́n ló fi òfin díẹ̀ múlẹ̀ pé wọ́n ti impeach ẹni wọ́n ní bọ́n bá sí impeach rẹ̀ wọ́n lè èèyàn kankan ò lè jẹ́ speaker mo ní abalájọ tó sá ti takú sílé ẹjọ́ pé òun ò ní kú òun bẹ́ẹ̀ wọ́n ti bọ́n dá sí wọ́n ti bọ́n parí ẹ̀ wọ́n ti pèpè àlàáfíà ṣùgbọ́n ó yarí kanlẹ̀ o ó mọ̀ túmọ̀ géèmù rẹ̀ nù politics torí bó báyìí lè gbà wípé wọ́n pè ń padà yóò mọ̀ wà lákọọ́lẹ̀ àbàwọ̀n ńlá ni ó jẹ́ nínú kàríà nínú kọ̀ríkúlọ̀mù ẹ̀ àbàwọ̀n ńlá ni ó jẹ́ wípé wọ́n ti impeach ẹ̀ rí ṣùgbọ́n ní ẹ gbọ́dọ̀ fẹnu impeachment pé mọ́ Miranda ní ìsìn ò tí ì jẹ́ kíní rí àwọn tí wọ́n wá sowọ́pọ̀ láwọn akẹgbẹ́ rẹ̀ tán yọ nígbà tí ó sì ń lé bóun náà ṣe mọ́ kógojá bóun náà ṣe jọ mọ́ kọ̀wọ̀rìn lẹ́gbẹ̀mọ asòfin tiwọn ẹni kò kàn wá àwọn fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ni á fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ jápò lórí ọ̀rọ̀ tiwọn. ẹjẹ́ wá débàdàn lẹ́gbẹ̀ẹ́ Èkó náà ni ẹ̀ ń bẹ̀rù ajínigbé ẹ̀ mọ́ bẹ̀rù helicopter lágbè state house là ń lọ lọ́dọ̀ Ṣèyí Mákindé ti kúkú ó ti la gbọ́ ẹ̀ mọ́lẹ́ o ó ní òun ní capacity láti di president yìí mo ní kò wá tán bí ó tán ibi tán ń lọ náà rèé gbogbo diplomacy wọn gbogbo bá ṣe ń gba sàríà láàyè lọ́yọ̀ọ́ gbogbo kìlọ̀ wọ́n ń kìlọ̀ fún wọn ni pé bọ́ọ̀bà mọ̀ di nǹkan bọ́ọ̀bà jẹ́ nǹkan nù Nàìjíríà ó mọ̀ gbọ́dọ̀ sí tíà ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Ṣèyí Mákindé yín o ó lóun fẹ́ di òun ní agbára láti di president yìí. I have the capacity to occupy the highest office in this land and I have what it takes. But is it what I want to do right now? Is it what Nigerians are asking for? Is it what my party will say we should do? I don't know. We still have a long time to go. Where we are right now is
we must fix our party. You must have a platform for you to even aspire to be anything. And let me also say this, if my political journey ends right here, I am also very happy. When I joined politics in 2007, I wanted to go to the Senate. I wanted to be a senator. But now, not only have I achieved more than that by being the governor of my state, I've also cherished the opportunity that people gave to me to make my own little difference. When we got to Bauchi, the first PDP Governors Forum meeting under this dispensation, I made it clear to everybody that, look, let us wipe the slate clean. Let us not dwell in the past. We've seen the result. And if you're saying, look, okay, some people did this in 2023, but others did it in 2015. PDP should have still been in power up until now, but some people walked out of Eagle Square. Ọ̀nà alájọ́ lẹ́nu bọ̀rọ̀sẹ̀ yìí o onímọ̀ ẹ̀rọ Seyi gómìnà ní wọ́n ti ẹ̀tún sọ wọ́n dọ́gbọ́n yọ̀rọ̀ sí àwọn lọ́ọ̀mẹ̀kà lára wọ́n ní ipò gómìnà ó ju ti sẹ́nítọ̀ lọ sọ́lẹ̀ sọ bẹ́ẹ̀ níwájú Àpábíò nọ́mbà 3 mọ̀ l'Àpábíò àwọn náà mọ̀ bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ òṣèlú báyìí wọ́n ti ń ṣe kùrùkẹrẹ oníbàárà wọ́n ti ń bólé ìbọnú kí ni bí ò bá wù yín ẹ mọ̀ sọ pé ẹ mú ní capacity láti jẹ́ president ó wù yín ní ẹ wo àwọn olóṣèlú òtẹ́ ikú hàn sí trust o ọ̀rọ̀ ẹnu wọn ó yàtọ̀ sí àwọn gangan o wọ́n dá yàtọ̀ gidigidi o one man business ọ̀rọ̀ ẹnu wọn conglomerate wọn ó yàtọ̀ sí àwọn gangan tó ń sọ̀rọ̀ o ẹ má fi ọ̀rọ̀ ẹnu wọn ẹ má fi jọ́ọ̀jì wọn o wọ́n lè sọ̀rọ̀ kan ní ìsìn ẹ̀ ní bá wọn di ọ̀rọ̀ wọn mo sọ lánàá mo ní tán bá sọ̀rọ̀ wọn ìgbọ́ létí ara wọn àwọn èèyàn ni mo rán wọn létí pé ẹ mọ̀ sọ báyìí ẹjá kó bẹ́ẹ̀ já dọ́dọ̀ arákùnrin náà wọ́n ti ṣiṣẹ́ ológun rí wọ́n sì ti máa gbẹnu sí máìkì tipẹ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe interview yìí ṣùgbọ́n yóò wúlò fún wa nípa gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà pàápàá jùlọ ilé tó ní í ṣe pẹ̀lú àwọn ètò ààbò tó mẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ọ̀gá ọlọ́pàá IGP sọ lónìí wọ́n ní tẹ́ bá ń sọ pé àwọn èèyàn ń pààyàn ẹ má dárúkọ tribe wọn mọ́ ẹ má sọ pé bóyá àwọn Fúlàní pé apààyàn tàbáwọn oníṣẹ́ láabi pé kì í ṣe tribe náà fi máa ń profile wọn ṣùgbọ́n ọ̀gá wa yìí wọ́n dárúkọ tribe gbogbo wa la sì mọ̀ wípé Yorùbá ìdá ẹran ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀ náà àkójọpọ̀ ròyìn lónìí oṣù mẹ́jẹ àdomi iwájú náà ká domi tútù iwájú ẹjẹ́ àfọ̀rọ̀ bàbá ìdomi tútù iwájú kó lè yé wa. It's not about ransom. They just want to pass a message. We can come in. We can do what we need to do. And there are some hardliners in this government that are sponsoring this kind of narratives. They just want to show that they can Islamize this country. They think about Taliban. They think about the Mujahideens. And they want to replicate it in this country. And they don't care what happened. They simply don't care. As long as at the end of the day, there's Sharia and there is whatever thing they have in their head they want to achieve. So these people that are sending messages are sponsored by Nigerians. You remember this Boko Haram issue started since 2012. Yeah. And I was in the military intelligence that time. We arrested those people. It is my organization that actually conducts interrogation and interview. And they mention names. I mean, I can't come on the air and start mentioning names of people that are presently in government now that I know. Presently in government. That the boys that we arrested mentioned. Some of them are governors now. Some of them are in the Senate. Some of them are in Aso Rock. The intention is to Islamize Nigeria and practice Sharia. And it doesn't matter if some people do. It doesn't matter if you're embarrassed. It doesn't matter if our economy has degenerated. Look at the interest rate. Look at the inflation rate. Look at the debt profile of Nigeria. They don't care. As long as at the end, the Quran is at the sea. So some people in this country have this mindset. And we must tell the truth. Some people have this mindset to Islamize the nation. And they are in the government. And people know them. The DSS know them. The NIA know them. The DIA knows them. You can't succeed without an inside person. And this attack you saw has insiders collaboration. Sáwàlá tún sọ bẹ́ẹ̀. Sáwàlá sọ bẹ́ẹ̀ ọ̀gá wọn níléeṣẹ́ ológun gbà kan intelligence ni o intelligence gidi
ó dà pé ó sì sáàfù lábẹ́ Buhari o ní ẹni tẹ́ ń wò yẹn o gbogbo ohun tó sì mẹ́nu ó sì ṣe fídíò yìí kò tí èpò sù kò tí lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ló ṣe fídíò yẹn jáde o kì í ṣe pé fídíò tó ti pẹ́ jù o wáyà wọn aláwà ń sọ̀rọ̀ àwa èètì ẹ̀sìn kan àwa báyìí gọ́ọ̀tì èyí tẹ̀ mọ̀ nǹkan kan ẹ wo ẹ̀yin alálàáfíà gan bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ òkè ẹ forí kó ẹ màjẹ̀ndà àwọn aráabí à ń sọ̀rọ̀ fún yẹn lọ bèrè lọ́wọ́ àwọn Sudan ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ Sudan lọ́wọ́lọ́wọ́ mùsùlùmí ló pọ̀ jù ní Sudan wọ́n gan tiẹ̀ ní 90% àbí ká tiẹ̀ ní 100% mùsùlùmí gbogbo wọn àwọn tó sì ń pa wọ́n àwọn jihadist ló ń pa wọ́n ṣeré wọ́n pa tó 100 of millions sí wọn kì í ṣe exaggeration ẹ lọ béèrè tó ń bá ọmọ kékeré fipá lò pọ̀ náà àwọn tó ṣẹ́kù gan-an ikú ti wá di mẹ́ta ìpínlẹ̀ lọ́dọ̀ wọn pé bọ́ ọba yè lónìí o àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la nǹkan fẹ́ wá dánwò láfíríkà ni à ń sọ fún intelligence person lélẹ́yìí kò sẹ́ni tó rán iṣẹ́ ó jáde wá fìgboyà sọ̀rọ̀ ni wọ́n ń wò yín ran wọ́n náà morúkọ àwọn tó ń ṣe ẹwẹ́lẹ́ náà ní ìsìn gómìnà bá ó sí ni ara àwọn alájẹ̀ndá ìsọnù tó ní kán mọ́ sí kìíní ilẹ̀ àwọn ò ní yá mọ́ tẹnu mọ́ wọn èyí tẹ́ bá ń retí gbogbo àṣírí tú gan àwọn wòlíì sọ̀rọ̀ wọ́n lé ọdún àṣírí títú ní last year àṣírí tú ṣùgbọ́n lẹ́yìn àṣírí títú ńkọ́ sójú ń ti àwọn olórí yín mọ́ bá ká orí èèyàn mọ́ wọn lọ́wọ́ kò sí nǹkan kan àwọn yìí resign wọn yìí tijú resign ẹ wá ń retí kí Nàìjíríà dá ẹ wà lára gbogbo ẹ̀yin tẹ́ ń retí kí Nàìjíríà dá ẹ wà lára àwọn tí ń ba Nàìjíríà jẹ́ ẹ bú Sunday Igboho ó kọlà kò kàwé ìwé yín ti yí yín lórí ó ti yí yín lọ́pọlọ sódì ó ti yí yín ní ọpọlọ sódì mùjẹmùjẹ lólórí yín ó nígbà tán bá mùjẹ yín àní ẹ̀yin tẹ́ ẹ jó lólùfẹ́ wa ẹ̀yin tẹ́ ẹ gbà fún Yorùbá nation tẹ́ ẹ gbà fún òmìnira ń tààràtààrà wọn ní bá Nàìjíríà ò ní bá yín kẹ́dùn kò ní bá ń kẹ́dùn sí o inú àwọn olórí yẹn ò bí èmi o inú àwọn tí máa ń gbèsè wọn lẹ́yìn gangan ní ń bí mi. àwọn olórí ti update wà lórí ti ọmọ yìí o Ọlọ́run ló mọ̀ yọ wọn fẹ́ filẹ̀ o wọ́n tún fẹ́ rí arrest yẹ o ẹni kí ló dé ẹgbọ̀nú àkójọpọ̀. bẹ́ẹ̀ náà ni lórí ti àwọn cbex ẹni ṣe yà àdúrà ń ta cbex ni wọ́n rí ìta bàbá àjẹ̀bù ti àbí ọ̀rọ̀ àjẹ̀bù kan náà rí ìta láàárọ̀ kùtùkùtù pẹ̀lú aṣọ àdúrà ṣùgbọ́n a kàn fẹ́ fi wọ́n ṣẹ̀zàmpù ni tó ta cbex náà yàtọ̀ sí wọn oní cryptocurrency ìsọnù ń bàdàn ṣùgbọ́n EFCC ní good news fún yín o wọ́n ní ẹ̀rọ owó yín gbà padà ẹni déètì wo ẹ̀rì ibi ẹ̀ ń bẹ̀ ẹ̀gbọ́n náà àkójọpọ̀ ròyìn. ẹ já wá dé UK lọ́dọ̀ arákùnrin tí wọ́n wá arrest àwọn ọlọ́pàá ló wá arrest ẹ̀ ṣùgbọ́n ìkan lára àwọn obìnrin tó set ẹ̀ up ló jẹ́ kán arrest in fact tó ń sọ fún nínú fídíò yẹn wípé òun ò mú oògùn ẹ̀wà bá ara àwọn gbélulẹ̀ rẹ̀ wọ́n ní obìnrin 11 ló promise wọ́n ní tiktoker ni wọ́n ní doctor ní máa ń pe ara rẹ̀ gbogbo èèyàn ló fẹ́ gbogbo èèyàn ló fẹ́ sọdọ̀ lórí ire lórí tiktok àsùngbà wọn ni onírọ́ ìkànnù wọn náà wá ní ó dáa bó o bá rò pé ó ya wèrè òun ya wèrè ju ọ lọ òun ò mú bẹ́ẹ̀ lẹ̀ fún ọ ó ní ó sọ pé pọ̀ọ́rù kò dáhùn ó rò péré ní í ṣe ó ti sọ pọ̀ọ́rù dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá báyìí àwọn yẹn wá fi ẹ̀rọ wẹ̀lẹ̀ mú wọn respect ẹ̀ nígbà tán mú un lọ ẹ̀sìn mọ́ àwọn ọlọ́pàá UK tàbí ní Europe wọ́n respect ọ wọ́n mọ̀ ṣe sà tán fi mú ọ wọ̀gá lónìí wọ́n fi kíní sí lọ́wọ́ wọn mind pé ara rẹ̀ ò dá wọ́n tún sọ fún arábìnrin tí à ń gbóhùn rẹ̀ ń bẹ̀ wípé kó jọ kó rántí mú oògùn rẹ̀ wá bá. Nana, what's it doing? Did you have his medication, madam? Yes, I'll bring it to Wood Green Police Station because it's in my house. Yeah, if you can. Yeah, I'll definitely bring it now. ó dá àwọn ẹja sáré dé ìkànnú àwọn báńkì ní Nàìjíríà níbi tí wọ́n ní wọ́n ti rí àwọn kan tí wọ́n kó rẹpẹtẹ owó inú àpò owó inú ṣaka owó tó pọ̀ létí tó tún pọ̀ lójú wọ́n ní wọ́n fi àpótí kó kàn wá mo níṣẹ́ yìí ṣe owó tán gbà ń bi pati kùbánà wọn ní rárá ó ń jọ bẹ́ẹ̀ nípa àwọn Haúsá nítorí èmi náà máa ń lọ báńkì dáadáa lálẹ́ avenue báwọn Haúsá sì máa ń rówó wá rí wọn ní dẹ́lòmíì lóhùn tó bá ti kàn wọ́n ó ti ẹ̀ jẹ́ wípé dọ́là náà máa ń ṣẹ́ wá mo ní ó lè jẹ́ owó òwúrúdè change náà ìbọn náà ń ṣẹ́wó káàkiri gbogbo inú ọjà káàkiri àwọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀ wá ń ranjú pé owó rèé ṣé èèyàn kan náà ló ní àbílẹ̀ iṣẹ́. wọn kan wá ní ká pé EFCC mo ní EFCC fún kíni
àwọn èèyàn lówó ọlọ́run ló mọ iye bílíọ̀n tó bá jẹ́ pé 1,000 ni bílíọ̀n ló wà nílẹ̀wọ̀n o ṣùgbọ́n àkáǹtì tó lè gbà yẹn náà yóò ti máa gbà tipẹ́ ẹgbọ́n só lẹ́tọ̀ọ́ kí wọ́n pe EFCC sí yan ẹni rárá ó lẹ́tọ̀ọ́ o ó yẹn pọ̀ lóòótọ́ o rí ni bí èdú. All right, as you can see on People's Gazette, alleged defamation, court strikes out Fálànà suit against Instagram activist VDN. Trying to be Instagram activist again. Well, all I can say is, angels are singing. You are good. You are good. You are good. Angels are singing. Báyìí ò gbádùn èmi náà fẹ́ mọ bá kọrin tẹ́lẹ̀ ní ṣùgbọ́n ọlọ́rọ̀ kan ìròyìn la wá fún yín wọ́n ti strike out ẹjọ́ yẹn kò lẹ́jọ́ rò mọ́ o wọ́n ti dismiss ẹjọ́ ẹni kí ló fà á wọ́n ní kò lẹ́jọ́ rò náà ni kò lẹ́jọ́ rò rárá kò sí ní tó jọ ọ̀rọ̀ sábà kínní wọ́n ló pàkíyèsí ni wọ́n ní ẹni tí ó sọ̀rọ̀ gangan nínú fọ́nrán àròjù ẹ̀ ṣùgbọ́n agbọ́rọ̀ ẹnu rẹ̀ tó jẹ́ Bobrisky wọ́n lòun nìkan lọ mú wọ́n ní Bobrisky ló fẹ̀sùn kàn wọ́n yẹn kàn bá wọn fi gbohùngbohùn gbé síta ni ó pàkíyèsí wọn sí ni kò sọ̀rọ̀ lórí ẹ̀rọ ẹjọ́ yẹn mọ́. kí ni n ó fò lè ṣe láyé tí mo wá kí ni n ó fò lè ṣe láyé tí mo wá láyé tí mo wá kàkà kí n jalè máa kúkú dẹrú kí ni n ó fò lè ṣe láyé tí mo wá. bàbá wa orí ọ̀fẹ́ Martins ọ̀nà rán wa létí orin àti kọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n ó wúlò láàkọ́ yìí pẹ̀lú gbogbo tí ń lọ Nàìjíríà pẹ̀lú gbogbo tí ń lọ Nàìjíríà àtolórí àtẹlẹ́mù àtọmọ ẹ̀yìn àtẹntọ́ ń wò lókè àtẹntọ́ wà nísàlẹ̀ àtẹntọ́ wà láàrin olúkálùkù sáà ń wùwà olè ẹni tán bá ti rí gbà tán bá ti rí jágbà lọ́wọ́ rẹ̀. kí ni n ó fò lè ṣe láyé tí mo wá kí ni n ó fò lè ṣe láyé tí mo wá kàkà kí n jalè máa kúkú dẹrú kàkà kí n jalè máa kúkú dẹrú kí ni n ó fò lè ṣe láyé tí mo wá. ẹni tó bá jalè alọ́lá láyé ẹni bá jalè alọ́lá láyé ṣùgbọ́n kò ṣe lọ́lá tó kò lè rọrùn wọ̀ bọ́lá ọjọ́ bá dé kí la fẹ́ fò lè ṣe láyé tí a wá. value apọ́n value lè ń gbà náà owó làwọn èèyàn lé kiri owó ní sálẹ́yìn owó ni kò sẹ́ni tó ní ká ẹ mọ́ lówó ṣùgbọ́n ẹ ṣiṣẹ́ débẹ̀ làágùn díẹ̀ débẹ̀ kọ́lọ́run wá bá yín fìbùkún sí kó fèrè ṣiṣẹ́ yín ẹ mọ́ jalè. mo gbọ́ arákùnrin kan tí ọwọ́ bà tó ní tánísó pààyàn rí olóhùn pààyàn rí ṣùgbọ́n ó jalè rí dáadáa olóhùn jalè mo ní olóhùn pààyàn rí ọ̀dẹ̀ lóhùn pààyàn rí tí ì rí ibi tán ti lọ jalè wọ́n gbébọn lọ jalè ńbẹ̀ lóòótọ́ o wọ́n rè jí owó ńbẹ̀ ni o wọ́n àti ẹ̀rí wọn kàn rè jí owó ṣùgbọ́n owó tẹ́niyẹn fẹ́ fi san gbèsè kì í ṣe pé bóyá oró ń jẹjẹ ó ṣàjọ fẹ́ fi san gbèsè wọ́n sì jí owó yẹn ó sì rí pọ́n ti jí ó sì nalẹ̀ ó sì kú ṣùgbọ́n lójú ẹni tó lọ jalè ńbẹ̀ kò pààyàn rí torí kò mú bọn lọ torí kò mú ọ̀bẹ lọ ṣùgbọ́n kò mọ̀ wípé ẹni tó ń lọ jí owó rẹ̀ ti kú. wọ́n wo àwọn èèyàn wọ́n èrò àtúbọ̀tán kí ló ń dín nǹkan ní nǹkan fún kí ṣe ti yẹ. bẹ́ẹ̀ náà làwọn kan mọ̀ wọ excuse ẹ worún tó ṣẹlẹ̀ lánàá báyìí lórí ọ̀rọ̀ CBEX àwọn kan náà ó ti ṣẹlẹ̀ sí MMM bàbá wa kan sọ àwọn ní MMM ayé ìgbà kan wọ́n ló ṣẹlẹ̀ sọ ọ̀rẹ́ àwọn ń gbà yẹn wọ́n ní ọ̀rẹ́ àwọn yẹn tó wà nú àwọn tí CBEX tún ṣẹlẹ̀ sí mo ní kò lọ́rọ̀ ọ̀dọ́ ó lè wà nú ẹ̀jẹ̀ rẹ̀ ẹ mọ́ bínú bàbá wa. lórí wọn ti ń sọ̀rọ̀ sí mi látàná fi wọ́n lẹ̀ ìwọ́n bọ́lọ́ ń bá kẹwọ́ àwọn tọ́lọ́hùn bú àwọn tó ń sọ sí tẹ́ sọ bẹ́ẹ̀ serious mo kọ́kọ́ fẹ́ lẹ́ẹ̀gbádùn Nàìjíríà lẹ ti máa wá excuse burúkú láti fi bo nǹkan burúkú kò síṣẹ́ ni bọ́mọ olóṣó bá jáde ní ìsìn kò síṣẹ́ ló fi ṣe olóṣó bólé bá mólè kò síṣẹ́ ló ń fi jalè bọ́bá mẹ́rin tó górí èèyàn kò síṣẹ́ náà ló fi górí èèyàn èèyàn aláòbí gbogbo tẹ́ ń wá excuse tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ẹ káàbọ̀ jàre wọ́n kó àwa débẹ̀ ni làwa ṣe dúró tán báyìí nǹkan ní nǹkan wà mọ́ ẹran nǹkan ní nǹkan gbọ́dọ̀ ràn mọ́ lójú nígbà tó wà kékeré gan òní ò mọ̀ lára dàgbà tó fi ní òye wípé wọ́n fi aago aláago ṣiṣẹ́ ojú ò lè tì ọ́ nípò tó wà time is different fóníkálukú ó lè pọ̀ Nàìjíríà àtolórí
àtẹlẹ́mù ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ní àwọn olórí ló kọ́ wọn wọ́n náà tì wọ́n débẹ̀ wọ́n ní wọ́n fẹ́ gbà kan kọ́ àwọn ni ṣe èèyàn kan wà ní òun ó kọ́ èmi lólè ṣé ká máa sọ ohun tí oníkálukú là kọjá ni ṣé tẹ́ ẹ bá sọ ti yín ẹ̀ ní rọ́rọ̀ sọ rí sítórì sọ àìmọye àwọn tó ti ru pọ́npọ́n bí rí àìmọye àwọn tó ti ṣiṣẹ́ bricklayer rí ọ̀kadà ẹ wá bí mi nínú òjò nínú ẹ̀rùn a lọ wọ́ọ̀fù a mọ̀ gbójú wíńdò àwọn mọ̀pò a mọ̀ gbàsọ̀dá nínú àwọn tí ń ṣe kí lorúkọ wọn iná àwọn flour mills. wọ́n bẹ̀rẹ̀ pa ọ̀rẹ́ mi lọ́jọ́ kan díẹ̀ ló kù ọ́zù ó dẹ̀ káàbọ̀ jàre yóò dáa fún bàbá wa yóò dáa fún bàbá tó fún wa lórin. ó dáa lónìí àní pé àní fò pápọ̀ lọ́pọ̀lọ́ péjọ ẹjẹ́ wọn mọ̀ gbé yín wọnú àkórí ìròyìn bí ta ti mọ́ dàmí tútù wájú láti tẹ̀lẹ̀ tútù bí ta ti mọ́ gbẹnu ọ̀nà wọlé ó lè jẹ́ náà àgbọ̀nrán dì ó lè jẹ́ ti remote control torí òyìnbó ti sáyé dẹ̀rọ̀ ní ìsinyìí o civilization ti gbayé ṣùgbọ́n síbẹ̀ náà ilẹ̀kùn àgbọ̀nrán dì kẹran wọn jẹlé ó sì wà ń lu òkè dáadáa o bẹ́ẹ̀ náà ni gbogbo eléyìí tẹ́ rí inú abala léèfé ibo láti yọjú lójú wíńdò mọ́mọ́ wa dọ̀kásì dá ló wọ́n ti ẹ̀dákò tí sí bá kó nìyí náà yọjú ní street báyìí ẹ̀ ń bá ti gbé Musin rí ẹ̀ ń bá ti gbé Ṣómólú rí tó gbé Bàrígà rí tó gbé Yábà rí yóò mọ ìtumọ̀ bá kó ní ọjọ́ ta nǹkan kìí ṣe èmi ò sọ àwọn ẹ́stéètì Èkó èmi ò sọ Ìkòyí o àwọn yóò wọ́n lè mọ́ sílẹ̀kùn bá kó ní wọn for years ṣùgbọ́n gbogbo àwọn tá a gbé àárín èrò rí face me I face you àmọ̀ túmọ̀ bá kó ní àmọ́ ríran wò dáadáa tọ́jú òfin lọ ó dá o alákọ̀ọ́kọ́ ń bẹ̀ báyẹ̀ bá pín kó kálukú ọkọ̀ jẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o alákọ̀ọ́kọ́ kí ni Ọlọ́run lálákọ̀ọ́kọ́ adúpẹ́ adáwọ̀ ọgbẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run Èdùmàrè ọpẹ́ ògo ìyìn fún Ọlọ́run adẹ́dà ṣẹ̀dá bẹ́ẹ̀ náà ni mo kàn sára sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gbẹ̀yìn mọ̀ ẹ̀yin bàbá tẹ́ ń darapọ̀ mọ́ wa tẹ́ ń fa yọ̀pọ̀ tiẹ̀ bẹ́ẹ̀ náà ni tẹ́ ń rán wa létí ohun àtijọ́ ó dá o alákọ̀ọ́kọ́ ń bẹ̀ náà àwọn àkórí ìròyìn ibi tá ti mọ́ dam tútù wájú tá mọ́ tẹ̀lẹ̀ tútù àwọn àdírẹ́sì ibi tá ń lọ jìnnà súnmọ́ ibi táyà ló pa alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ já dé Rivers State à ń gbọ́ ìròyìn kan olójú méjì ni bóyá òótọ́ ni bóyá arọ́ wa ni ṣùgbọ́n àwọn kan ní oúnjẹ òótọ́ òní àwa ìgbéròyìn tó bá ti ń jọ òótọ́ nínú kójú òótọ́ tàbí rọ́ wọ́n ní àní àwọn ń gbóòórùn rẹ̀ mú ní kí ló ṣẹlẹ̀ gangan ẹja gbọ́ná wọ́n ní administrator tí ààrẹ Tinubu yàn sí Rivers State wọ́n ní ó pàṣẹ fún Fubara pé wọ́n bí ọkọ ọmọ yọjú wá ṣàlàyé ara rẹ̀ mo dìtẹ́tì àwọn nǹkan kan ẹni tó gba oyè tí ò invite ẹni tán lékòó ń bẹ̀ wípé kì í ṣe pé wọ́n gbéjọba lé lọ́wọ́ o èèyàn kankan transfer ìjọba lé lọ́wọ́ kan jókòó bẹ́ẹ̀ náà ni o kò bá Fubara ń bẹ́ o Fubara tó pè látijọ́ yìí yóò ti tọ́sẹ̀ bíi méjì ó ti kọjá ọ̀sẹ̀ méjì tó ti wà mẹ́ni ìsìn ó wá ń fagídí pé Fubara ní ìsìn pé yọjú sí mi bọ́ọ̀ bá yọjú sí mi kó wá ṣàlàyé suspension rẹ lè lékún o wọ́n lè mọ́dọ̀ padà o accountability ṣe kókó mo rí àwọn nǹkan ká èmi náà wà á rántí pé Fubara náà mọ̀ ná àwọn owó kan tó sọ sórí tó ganu sí máìkì lọ́jọ́ sí tó lóun fún ṣọ́ọ̀ṣì kan ní ṣé 500 million kan ní kì í sì ṣe ṣọ́ọ̀ṣì kan ló fún ó pín àwọn owó kan káàkiri mo ní ṣé àwọn kìíní yóò ní kó bá mo sì yọ ọgbọ́ pé kán tó suspend Fubara náà ti fẹ́ probe Wike ẹni yára lògùn gbé ní ìsinyìí o Wike rẹ fi ojú rẹ̀ hàn mọ̀ bó ibi tá a ti ń sàn yẹn lọ́wọ́ náà ni Tompolo ti ń sọ pé bọ̀dà Wike ẹ̀yin náà jogun omi ẹmọ Tompolo òun náà ara àwọn ex-militant wọn ṣùgbọ́n òun náà wọ́n ti ẹ̀ ló kọ́ police station fún àwọn ọlọ́pàá mo ní ìyẹn Tompolo náà àwọn àsárí lòkúbọ̀ à ń kó àsárí ti ẹnu ní máa ń lé Tompolo ráyé ọ̀rọ̀ ṣùgbọ́n ẹ̀kan tó bá sọ̀rọ̀ báyìí láti jọ ìtọ́rọ̀ ti bẹ̀rẹ̀ kò sọ nǹkan kan ṣùgbọ́n wá sọ̀rọ̀ báyìí ó ní Fubara ń padà bọ̀ ó wá sọ nǹkan kan fún Wike wípé Wike jogun omi ẹ̀gbọ́n àdúgbò la mọ̀ yìí sí Wike ti wá dá lóhùn báyìí pé Tompolo pé Fubara yín kò tí ì tọrọ dáríjì mo ní ṣé ọ̀rọ̀ kó wá tọrọ dáríjì lẹ́sẹ̀ suspend ẹ̀ ní àmọ́rọ̀ bọ̀ ẹ ló pẹ́ à ń bọ̀ ń bẹ̀. ibi tá a ti ń sọ yín lọ́wọ́ ni administrator tún ti wá dáhùn wípé ẹ jẹ́ kó ń sọ fún yín o òun ti gbé àjọ NBA Nigerian Bar Association òun ti gbé wọn lọ ilé ẹjọ́ mo ní àjọ àwọn agbẹjọ́rò ló gbé lọ ilé ẹjọ́ ilé làpò tí ìjókòó dèjì ẹ̀hán náà ló wà ní ẹjọ́ ó lóun ò mind ó ní 300 million wípé wọ́n san mo ní kílẹ̀ tún jọ fàpọ̀ ìwà àti NBA ti sọ pé ìlẹ́gà ni ọ́
ṣé torí ẹ̀ wá ni ló ṣe ń lọ ilé ẹjọ́? Gbogbo tó bá sáà kan Fubara tó kan Wike tó ń polo tó kan sole administrator gbogbo ẹ̀ pátápátá là á mú wa ajẹ́yìn lábọ̀ ní ìròyìn tòní. bàbá kò ń bẹ̀ tán bẹ́ẹ̀ náà là á dé orí ọ̀rọ̀ cryptocurrency Ponzi scheme tó ṣẹlẹ̀ lánàá tán jẹ́ ọmọ Nàìjíríà ló lọ over 1.3 mọ́ mi kan ti ẹ̀pà kéèsì mi sí wọ́n ní kì í ṣe Nàìjíríà nìkan ló ti ṣẹlẹ̀ wọ́n ló ṣẹlẹ̀ nílùú òyìnbó náà wọ́n ní wọ́n ń fi owó wọn ṣòwò ni wípé wọ́n wá lose mo ní àwọn ti Nàìjíríà yìí wọ́n lose náà wá ká kinní lẹ̀ ṣé wọ́n ń ká kinní lẹ̀ nù kò sí èyí tó ṣiṣẹ́ mọ́ wọ́n tún wá láwọn èèyàn ẹ mọ̀ pa a sọ fún ìlànà wọn ní kán mọ́ wá san 100 euro 200 euro láti fi ṣe verification tán lè gbowó wọn jáde wọ́n láwọn ọmọ Nàìjíríà bá tún kówó lọ bẹ̀ pé àwọn ò gbowó àwọn ṣẹ́ wọn mọ̀ pọ̀ tún fẹ́ gbà wọ́n sí ni bọ́n ṣe mọ́ sí nìyẹn rálẹ̀ yẹn wọ́n tún fẹ́ kó mọ́ àdúró 1.3 trillion naira tí wọ́n ti gbà ẹ mọ̀ tanra yín tó ti lọ ó ti lọ nù. ṣé wọ́n sọ fún ọmọ Nàìjíríà tó ń ṣe wọ́n sọ pé crypto náà ń fowó wọn sí o wọ́n parọ́ fáwọn kan wọ́n ní gold wọ́n parọ́ fáwọn kan wọ́n ní forex wọ́n oríṣiríṣi irọ́ náà ń pa fún wọn. wọ́n bá ṣe ẹ̀ ṣe kò ní mówó ara rẹ̀ lọ sórí ẹ̀rọ ayélujára kó lè ṣe fúnra rẹ̀ ìwọ ń ta aládùúgbò tí ó mọ̀ ní mówó wá ìwọ ń tèèyàn kan tí ó mọ̀ ní nínú ọjà yà lọ́jà à ń bọ̀ ń bẹ́ o torí wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn EFCC ti dá sí báyìí mo ní kán bọ́ sí gbòòrò ayé kán mọ́ kó gbogbo àwọn èèyàn lọ wọ́n náà ti take over ọ́fíìsì wọn à ń bọ̀ ń bẹ́ lónìí náà ní kò ní dọ́là bàbá kó ń bẹ́ àwà àdé ọ̀dọ̀ Ganduje o ẹmọ ẹjọ́ kan tí wọ́n gbé lòdì sí nípa dọ́là kan tán ní $413,000 tán ló kó sínú agbádá nígbà tó wà lórí oyè bàbá tó fi agbádá kó dọ́là gbà náà tí kámẹ́rà mú so ẹ̀mọ̀ pọ̀ ní chairman APC national chairman wọ́n ti ẹ̀ tún fi joyè kan board of kìíní kan bóyá airport mo ti ẹ̀ fẹ́ mú oyè tó jẹ lọ́rọ̀ kan wọ́n ní wọ́n tún ti ó fẹ́ kan da ẹjọ́ inú pé ilé ẹjọ́ tán ti ń gbọ́ torí ìpínlẹ̀ Kánò ló gbé ẹjọ́ lòdì sí ní high court ń bẹ̀ ló bá sọ wípé wọ́n ní jurisdiction nígbà yẹn ó jẹ́ gómìnà wọn ìpínlẹ̀ kan sì ti pè ẹlẹ́jọ́ náà àti ìpínlẹ̀ tó pè ọlẹ́jọ́ inú ibẹ̀ náà ti pè ẹjọ́ high court ibẹ̀ ni kí ló wá dé tó ní wọ́n ní jurisdiction kí ni wọ́n dájọ́ nù wọ́n láwọn òdẹjọ́ nù lẹ́yìn ọ̀rẹ́ ìsà adájọ́ sáà ọ̀pọ̀dù ó rìsáàfù ẹjọ́ wọn dànù yóò jẹjọ́ kò ní immunity mọ́ ṣùgbọ́n ní ó mọ ẹni tó ní immunity ó ní connection lókè lọ́hùn ṣùgbọ́n wọ́n ní wọ́n fojú ẹ̀ hàn màbò àmọ́ wò àgbẹ̀yìn débẹ̀ lónìí náà ni kò ní dọ́là. nínú ẹ̀ náà láti jan ẹjọ́ ti pro Wike lawmakers àwọn ọmọ assembly Rivers Labour Party náà gbé wọn lọ ilé ẹjọ́ wọ́n ti wá da ẹjọ́ wọn nù o wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ torí kìí ṣe PDP nìkan mọ̀ pé PDP ní Fubara ṣùgbọ́n Labour Party náà gbé wọn lọ ilé ẹjọ́ wípé ẹlẹ́ẹ̀tì cross carpet sí APC gbogbo alárí fídíò yìí a tún play fídíò pé wọ́n ti cross carpet ṣùgbọ́n ilé ẹjọ́ sá ti dànù báyìí wọ́n sàn ń ro Wike lágbára wọ́n sàn ń ro lágbára láìpẹ́ iná sì rèé jẹ mẹ́numẹ́nu médèmédè àwọn àti Wike wọ́n pàdé ní UK bóyá tiẹ̀ ti wá padà dé àmọ́ àgbéǹde rẹ̀ lónìí náà ni a kò mọ́ ti ẹjọ́ Ganduje bàbá wa kó ń bẹ̀ tán a tún sáré dé Ìlọrin o àná la mú wá fún yín tí gbogbo wa ń bá Portable dúpẹ́ wípé wọ́n mọ̀ ti túlẹ̀ o Alhaji Dr. Òṣùpá Saheed ní kán da ẹjọ́ rẹ̀ nù àwọn ò bá ṣẹjọ́ mọ́ ṣùgbọ́n ẹ rí wípé ìdá olójú méjì ni ìròyìn tá a mú wá fún yín lánàá a ní ilé ìgbafẹ́ kan náà wọ́n ranjú mọ́ wọn láwọn fẹ́ fi opportunity yẹn fẹ́ fi mú pé ó jẹ àwọn lówó ṣé 6.3 million kọ́ ni tán fún ló wá perform ṣùgbọ́n tí ó wà lẹ́yìn ìgbà náà ó wá ń reschedule date ní táwọn yẹn sì fẹ́ ṣe ti kọjá wá ní kán mú déètì ní òun padà bọ̀ láíláí kò ṣeé ṣe ó dá owó padà ni ó sì ṣeé ṣe kó o tún san ẹ̀kún owó lé ló bá ń sá láti gbà yẹn ní sá àṣẹ tí ó mú wọ́n dì mú wọ́n gẹ̀ẹ́tì ẹ̀ wọ́n mú báyìí wọ́n mú sọ́wọ́ wá bá wọn ń bẹ̀ ni àwọn yẹn ò sopọ̀ bó ṣe ń kúrò ní kíní báyìí tán ni àwọn nǹkan tó ti ẹ̀ dojúkọ lánàá kì í ṣe kékeré kíní gan yarí mọ́ lọ́wọ́ ara àwọn tí wọ́n ní kó provide gẹ́gẹ́ bí guarantor tó jẹ́ president wọn ní ẹmọ tí ẹ rí àwọn lọ́ọ̀yà yìí ẹmọ pé lọ́ọ̀yà yìí náà ń dánu pé òun ti pín ẹni yẹn ẹni tó jẹ́ P-man chairman fún Kwara State pé òun ti pè é client òun ni ó bá jẹ́ client yẹn ńkọ́ ó fi ọ̀pá pọ̀lọpọ̀lọ bọ̀ ń fún
àbò fagídí mu wípé kó wá sign as guarantor fún èèyàn kan tó tún wá jẹ́rú Portable. Mo rò pé orí Portable ó pè ní ìsìn yóò pè é ó rò pé bàbá ẹyẹ tó mọ̀ dárúkọ ó lè lọ lọrin rèé ṣe guarantor fún kó rèé so onídùúró wá dùn rí báwọn ìyún yarí ṣùgbọ́n sọ wá tọwọ́ bọ̀wé sọ́tì ẹ̀ ti fi Portable lẹ̀ pátápátá. Lóòótọ́ ni Òṣùpá Saheed ti withdraw ẹjọ́ ṣùgbọ́n sọ́ ti fi ilẹ̀ gan. Kí ló wá dé? Ta ló fà á? Ta ló tún ràn lọ́wọ́ tí àwọn ilé ìgbafẹ́ ò ṣe rí mọ́? Á fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lónìí náà ni kò ní dọ́là. Bàbá kó bẹ́ẹ̀ náà á dé ọ̀dọ̀ ìjọba àpapọ̀ níbi tó ti ń sín ẹ̀yin ọmọ Nàìjíríà ń gbẹ́rẹ́ papọ̀ wípé ẹkọ́nọ́mì táwọn ti ń gbìyànjú láti gbé sókè pé ó ṣe é ṣe kó tún dẹnu kọlẹ̀ wọn ni. Kí ló tún dé o? Ebe ẹ ti buwọ́ lu bọ́jẹ́ẹ̀tì 2025. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní because owó oil já wálẹ̀ mú ní tẹ́lẹ̀ nǹkan. Amúròyìn wá fún yín jẹta tí mo sọ fún yín wípé Dangote ló ń jẹ Mùláyẹ̀ òun já owó oil iye tí ń ta petrol já wálẹ̀ nítorí pé owó tó ń ta oil lágbàáyé yẹn epo rọ̀bì petroleum gangan tó máa ń refine òun náà ti já wálẹ̀. Wọ́n wá ní yóò affect economy ni ó dáa. A fún yín àjẹyìn lábọ̀ lórí rẹ̀ bí ó bá ṣe affect economy torí mo gbọ́ wọn lówó tomato náà tún ti gara ní ìsìn mo lábẹ́ rí nǹkan. Gbà tí mi tiẹ̀ ti rí tí náírà tún já wálẹ̀ ní ìsìn ó dàpọ̀ tí ó wá sókè díẹ̀ sí 1,825 lásẹ̀ lánàá ṣùgbọ́n lónìí sí 1,813 ó dàpọ̀ tí gé ní 10 naira kámọ̀ wò ṣùgbọ́n wọ́n ti ń fún yín ní red light ó wípé ó ṣeé ṣe kí nǹkan dẹnu kọlẹ̀ o. Bàbá kú òun bẹ́ẹ̀ á dé ọ̀dọ̀ ìjọba àpapọ̀ náà. Amúròyìn kan wá fún yín á ti tó ọ̀sẹ̀ mẹ́ta ní ìsìn lórí ọ̀rọ̀ solar panel tó sọ pé wọ́n fẹ́ báànù ẹ̀ Nàìjíríà. Wọ́n ń jọba ẹni pé ìjọba fẹ́ báànù ẹ̀ lóòótọ́ wọ́n fẹ́ báànù ẹ̀ o ṣùgbọ́n wọ́n ní kì í ṣe pé bóyá kò ní sí mọ́. Wọ́n ní wọ́n fẹ́ báànù kíkó wọlé importation ara tán máa kó wọlé náà láti USA. Ara tó ń dùn USA nìyẹn pé kí ló tẹ̀ ń báànù àwọn kìíní wọ́n náà fẹ́ bá lẹ́yìn ìgbà tí Trump gbé tàrífù ṣùgbọ́n kì í ṣe torí tàrífù torí kí wá ṣe náà fẹ́ báànù ẹ̀ gangan àti gbogbo àwọn ìfilọ́lẹ̀ tán fẹ́ filọ́lẹ̀ gbogbo iṣẹ́ tán fẹ́ gbé ṣe. À ń bọ̀ lórí ẹ̀ lónìí náà ni kò ní dọ́là ọ̀ bá wá kó ń bẹ̀ tán á wà mú yín dé ọ̀dọ̀ àwọn àná ló yẹ ká ti múròyìn wá ọmọ Chibok girls àná ló pé 11 years tí wọ́n jí wọn gbé. Díẹ̀ nú wọn tán ti dóòlà wọ́n ganu sí mike wọ́n mísẹ̀ àwọn tó sì wà ní àkàtà wọn. Mo wá ń wò pé wọ́n mọ̀ náà jẹ́ ọmọ kékeré gbéǹgbà náà mọ́ wọn. Ọmọ kékeré tán bá jí gbéǹgbà náà yóò ti di ọmọ ọdún 11 ní ìsìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ò tí ìbàlágà tán sí kò ń gbà náà ẹ mọ̀ pé skul kan náà ti lọ kó wọn Chibok. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà fẹ́ wọ́n ti kìrìsìtẹ́nì inú wọ́n ti sọ wọ́n di ẹlẹ́hà pàpàǹdodo. Àwọn ọmọ yẹn wọ́n sọ̀rọ̀ àwọn ọmọ yẹn sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀ náà làwa náà ó jọ gbé yẹ̀wò sí ẹ̀yin rò pé Nàìjíríà ti improve láti ìgbà yẹn. Ẹ̀yin rò pé èèyàn mélòó náà ti jíwé láti 11 years. À ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là ní rí jù bẹ́ẹ̀ lọ́nu gbogbo àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹja mọ̀ wọnú abala tí ó mọ̀ kàn lọ. Abala sánáwọlé abala Paul ẹ sọ pé Paul náà ni wípé ó ti lọ ìtumọ̀ ẹ̀ náà ni slang nù. Ó dá ẹ lè ṣe cheese lónìí ẹ sì lè ṣe mùsìn. Mo ti ṣe tán tí mo fẹ́ yà yín o mo ti tan flash o ó yẹ ètò dáadáa gbogbo ẹ̀yin sweet 16 mi ẹ̀yin bàbá tẹ́ fẹ́ jọ ìwọ̀n náà ẹ mọ̀ ní ayọ̀ yín lẹ̀ o ó yá 1 2 ení ajá kan Yorùbá ení èjì pàkà mo ti yà yín fọ́tò ayọ̀ yín ni kò sì ní dìbànújẹ́ wọ́n ní lo fọ́tò ẹnì kọ̀ọ̀kan wa fún RIP láti Ọlọ́run Èdùmàrè nígbàkan èjèèjì alákọ̀ọ́kọ́ tá àkọ́kọ́ mẹ́nulé nínú abala ti sánáwọlé lónìí ẹjá dé Plateau ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ lánàá tó tún pààyàn mi wọ́n mà tún ti pààyàn ní Benue à ń bọ̀ mbẹ́ ṣùgbọ́n ẹjá kọ́kọ́ dé Plateau. Wọ́n ní gómìnà wọn ó ti gbé action dìde òun ní kí ni action tó gbé dìde wọn ló ti báànù kánmọ́ kó mọ̀ lù kiri ní alẹ́ mo lórí wọn ò pé gbogbo wọn báànù kánmọ́ kó mọ̀ lù kiri lálẹ́ ṣé ìyẹn ni action àwọn èèyàn tán pa ìyẹn ni ìgbésẹ̀ tó yẹ kó gbé
pẹ̀lú bí gbogbo èèyàn ṣe ń tẹnu àbùkù lù wọ́n. Àwọn kan tiẹ̀ sọ láwọn tó jẹ́ expert wọ́n ní àwọn agbófinró tọrọ ìkan wọ́n ní approach wọn poor kò ní ó dáa o ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́ ẹ bá ń tẹ̀sí ilé agbára o ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn tó sọ bẹ́ẹ̀ o bóyá àṣàn gidi wá ní gómìnà wọn gbé Muftangi àbí kí ló kọ́ rẹ̀ pé wọ́n bá nu ẹ bá sọ pé kò sí nǹkan kan tó kan Fúlàní bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé kì í ṣe ìjà tribe pé ìjà àwọn tó fẹ́ gba ilẹ̀ ni pé kàn mọ́ dárúkọ àwọn Fúlàní sí ó sì wá jẹ́ àwọn Fúlàní náà bá nu ní sí sáwọn tó ń pa àwọn èèyàn wọn mọ èdè táwọn tó ń pa àwọn èèyàn wọn ń sọ lẹ́nu wọ́n kàn fojú àwọn èèyàn ráre wọn tún láàánú wọn ẹ̀sìn lẹ́yìn bá wọn kẹ́dùn so wọ́n ti ẹ̀ ń kó fún ẹ̀yìn náà ẹ wo fọ́nrán tá a mú àwọn ìlànà tàbí sí ètò Benin nìyẹn ti ṣẹlẹ̀ o tí wọ́n ń kó màálù kiri lóru wọ́n sì ń ṣe iṣẹ́ láàbì kiri nìyẹn òru tí ò mẹ́ni ọ̀wọ̀ òru yẹn gan-an iṣẹ́ dé tòrutòru náà ń jẹ́ kiri màálù náà sì náà wọ́n ń kó kiri kí ló dé láàrin ìgboro ìwọ̀ wá dé ní ìṣe wa ló báànù kán mọ́ kó màálù kiri láàrin ìgboro lálẹ́ kí ló sàárọ̀ kí ló ṣe tẹ́ẹ̀lé wọn dànù ìdí ẹ̀ ni wípé ajẹ́kó ti ń fojú hàn wípé àwọn náà wà nídìí ẹ̀ kí ló dé tẹ̀yìn tẹ́ ẹ wá jó lórí ẹ̀yin lẹ wá ń wọ excuse àwọn tó pa èèyàn wọn láwọn mọ̀pọ̀n náà wà bẹ́ẹ̀ bá ń tẹ̀sí ẹjá gbọ́ lẹ́nu arákùnrin ọ̀rọ̀ rẹ̀ ó mú sẹ́ yẹ́ẹ̀sì wá ó sọ èyí tó jóòtọ́ ọ̀rọ̀ fún wọn gbogbo approach wọn àtijọba àpapọ̀ àtijọba kìíní tọ́sẹ̀ wà ń pàṣẹ wípé ó ní approach wọn mẹ́ẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára ń bọ̀. And there are so many things I need to put in place. When I was commander in Jos, we had so many things. One is continuous town hall meeting with the various people. You need to engage the various communities to find out what is their problem and why they do what they're doing. And in some places, you get to know that the people will tell you there's absence of governance in their places. There's no water, there's no health centers and things like that. And I, as a commander, had to look inward my own resources to provide some of those things. And that's not your job, is it? Of course, it's not my job, but I had to do that so that I can achieve some level of peace and then a level of confidence from the people. Because once you provide for them, you are likely to become their administrator kind of. And I had that to the extent that when there were issues, they call me and we get along with it. Secondly, is that the intelligence is poor. You have to have local intelligence. Outside the official government intelligence, the commanders on the ground must have their own local intelligence to be able to assess the situation as quickly as possible. Intelligence costs money. But why? I was going to ask you, why is that intelligence absent? Well, you see, as a commander, when I was the commander, command is style. You design your style how you want to achieve your success. I designed my style the way I want to achieve success by creating certain things outside the box. You know, I had my own intelligence, paid local intelligence to get me information. So you go into the enemy territory and grab information from them, and you can use that for your operation. But having said that, some of the government policies are not helping matters. When you start defining people as herdsmen, some bandits, some terrorists, there's confusion along the line. You ask yourself, who is a terrorist? What is the characteristic of the bandits? What is the characteristic of the IPOP? What is the characteristic of the killer headsmen now? We use and Boko Haram, all the same character. Operating in the same frame, but in different zones. Right. So you're saying they're essentially wearing the same hat. Exactly. But they're being categorized differently. So when you do that, even the national security policy did not capture anything as banditry. It says terrorist. So everybody in this group is a terrorist. So we must redefine these situations and make sure that everybody, the government must redefine it and say, look, everybody is and be treated as that. I'll give an example. Since we started this war on terrorism, how many people have been prosecuted? Very few. Very few. I remember there was a time was it from UAE, they brought back some people who were sponsors of terrorists. And then nothing happened. Who said it? And it's very discouraging. Then you see our soldiers are being now and then. Of course, how much our soldiers have been paid? You are paying a soldier 50,000 naira to go and die because that's his salary. Yeah, it's certainly not worth it. Of course, it's not worth it. Yeah. So now you see campaigns in the newspaper that people from the south don't want to join the military. Why must the man join the military for 50,000 naira a month salary when even if he's selling pure water, he can make 50,000 naira a month? Oh no, lẹ́gbẹ́ lẹ́nu bàbá yìí o ta ń fẹ́ kú ta ló fẹ́ kú torí 50,000 kó wá ṣe ọmọ ilé iṣẹ́ ológun kó wá wẹgbẹ́ ológun torí pé wọ́n máa fún 50,000. Rí pé wọ́n tọ́jú àwọn ará bíi alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀rọ̀ tún tiẹ̀ kọ́kọ́ sọ nípa tí bọ́n ṣe ń ṣe bí gómìnà ó tẹ́ ń lọ́rùn gan ó dùn mọ́ mi gan wọ́n gbé wọn lọ bẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá ológun ni o kẹ́ ẹ bá mọ̀ pé gbogbo wọn kọ́ ló gbàbọ̀dé o àwọn tó ń gbàbọ̀dé fún wọn wọ́n mọ̀ra wọn o wọ́n láwọn ń pèsè omi fún wọn káwọn aráàlú lè rí àwọn gẹ́gẹ́ bí administrator tí gómìnà sì wà ń bẹ̀ gbogbo ohun tó yẹ kán ṣe political project
òun ni ọ̀gá ológun ìsóhun kì í ṣe tó lọ sí ń bẹ̀ nù àlàáfíà ló lọ ṣùgbọ́n nígbà tó wojú ilẹ̀ torí pé àwọn ò lè achieve àlàáfíà àfi bọ́n bá ṣe bí ìgbà tán èèyàn jọ gẹ̀dẹ̀ sọ́bọ̀ tó fẹ́ mọ́bọ̀ ẹ jẹ́ kàn án bá àwọn aráàlú yìí fi ìfẹ́ lò. ẹlẹ́ẹ̀kejì ó sọ ó ní àwọn tí wọ́n mú àwọn Boko Haram tí wọ́n mú ó ní wọ́n prosecute wọn mélòó nù wọn tán mú lẹ gbọ́ wípé wọ́n ti yanjú wọn wọ́n tún gbà wọ́n sí iléeṣẹ́ ológun wọ́n tún integrate wọn padà ni. ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ náà ni wípé èlò náà ń san fáwọn ọmọ iléeṣẹ́ ológun kan tó fẹ́ jíńjà wọn. ẹlẹ́ẹ̀kẹrin ó ní àti Fúlàní herdsmen ni o àti Lákúráwá o àtàwọn bandits o ó ní iṣẹ́ burúkú kan náà ni wọ́n jọ ń ṣe ó ní tẹ́rọ́rìsì ni wọ́n kàn bá wọn jà bí ìgbà tán bá tẹ́rọ́rìsì jà. ó lágbára o ẹni tó ti wà ìgbà kan wà ń bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá òun ló ń sọ̀rọ̀ yìí o ní Plateau gangan àti Borno ẹjá wá dé ọ̀dọ̀ ọ̀gá IGP náà sọ̀rọ̀ náà ní tó bá ti di ọ̀rọ̀ pé àwọn bá bandits àtàwọn agbébọn jà wọ́n ní káwọn èèyàn má dárúkọ Fúlàní herdsmen mọ̀ pé kò sí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ẹlẹ́yàmẹ̀yà mo ló ní í ṣe pẹ̀lú ẹlẹ́yàmẹ̀yà ibi tẹ́ ti tán ìṣòro rẹ̀ náà nù àti ẹ̀dùpẹ́ lọ́wọ́ ọ̀gá ológun fẹ̀yìntì tán sọ wípé kán treat wọn gẹ́gẹ́ bí terrorist ṣùgbọ́n ẹ mọ̀ sọ pé kán ya orúkọ wọn kúò tó wà ń di iṣẹ́ burúkú yìí náà ìran kan ló wà ń bẹ̀ kí ló dé tí ṣé ìran Yorùbá ń da ẹran kiri ni ṣé ìran Yorùbá ń pààyàn sínú oko ni bẹ́ẹ̀ bá ẹ bá yọ ọwọ́ ẹlẹ́yàmẹ̀yà kó ń bẹ ní tí ń bà yín lẹ́rù láti fi orúkọ ẹlẹ́yàmẹ̀yà sí àti ìmọ̀ mélòó lẹ́tí bàbá tiẹ̀ ń sọ̀rọ̀ olè generalissimo nù a mọ̀ wípé gbogbo ìran ní ń jalè ṣùgbọ́n gbogbo ìran kọ́ ní ń daran gbogbo ìran kọ́ ní ń da ẹran gbogbo ìran kọ́ ní ń jìjà jihadisi Yorùbá ìbáwọn jìjà burúkú ìjà ẹ̀pá ẹ̀rùn lẹ́sẹ̀ ẹ̀gì lọ́rùn àwọn Haúsá àwọn Fúlàní ló fẹ́ kó bá Yorùbá àwọn alákatakítí àárín wọn ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu IGP náà. And this is my third time of visiting Plateau State in my official capacity in the last 1 year 3 months. I could remember that my last visit to you, Your Excellency, we had very useful discussions which produced great results that have prevented several incidents that have happened in Plateau. Your Excellency, I want to start my remarks today by extending my heartfelt condolences to you, your government, and the people of Plateau State, and especially the families of those who are in the recent senseless attacks on vulnerable communities in Plateau State. We condemn, in the strongest possible term, these acts of violence. We recognize the severity of the incident, the severity of the situation, and its negative impact on the local farming communities in Plateau State. We have recently increased our deployment to Plateau State. We have deployed more men, more security personnel, and more operational assets to the affected areas, and the operations are ongoing. We are working tirelessly with other security agencies and the intelligence community. We are intensifying our intelligence gathering efforts to identify the masterminds behind these dastardly acts and bring them to justice. The criminals are exploiting the obvious fact that it is not possible for us to cover all the vulnerable communities in Plateau State with manpower. But what we cannot cover with manpower, we will look for other ways of covering them. This cannot be allowed to continue. I don't want to say much on this, but I will say that these criminal elements will soon be surprised, because I know that their days are numbered. Your Excellency, I want to appeal to our people that we should not profile criminals based on their ethnics. We must stop ethnic profiling of criminals. Criminals must be dealt with as criminals. Criminals don't have tribes. They are just criminals. Let us work together to ensure that the criminals in our midst are dealt with as criminals and not on the basis of where they come from. mo mọ̀ pé inú yín ti ń ru pẹ̀lú ọ̀rọ̀ tí IGP sọ̀hún ẹjẹ́ mú kọ̀ọ̀kan láàyò sílẹ̀kù ẹ̀fihàn lẹ̀ wọ́n mọ̀rọ̀ sọ ni wọ́n rè ìbọn kẹ́dùn náà ni wọ́n tún gbà ládùúgbò alẹ́ kan sí
àní ìjọba Nàìjíríà ò ní délé yín wá bá wọn kẹ́dùn lágbára Ọlọ́run ní délé tèmi náà wá bá wọn kẹ́dùn ń tán mọ̀ ṣe jùnú o. Ẹ gbọ́ ìkan lára àwọn ọ̀gá ológun tó sọ̀rọ̀ láìpẹ́ yìí ká tó di pé àfihàn ran ọ̀gá ọlọ́pàá sí wọ́n ní failure of intelligence ni ṣùgbọ́n ọ̀gá ní àwọn gbìyànjú àwọn ó tún wá gbé intelligence dìde láti mú àwọn criminals tẹ́ ẹ̀ fi intelligence yín mú láti mọ̀ dáràn tí intelligence bá kún ojú òṣùwọ̀n tó múnádóko tó dúró déédéé lóòótọ́ ẹ mú àwọn aráabí kan tó gbé iṣẹ́ burúkú wọn ṣe mọ́ bá tiẹ̀ wà máa ṣe kékeré ìwọ̀nba ló máa jẹ́ kò ní jẹ́ pé wọ́n kàn pààyàn freely kò sí èèyàn kankan láàrin ìgbà tán fi ṣọṣẹ́ kò sí ọlọ́pàá ẹ̀yin náà tún wá admit weakness yín wípé àwọn criminal ti mọ̀ wípé ẹ tó láti cover gbogbo kìíní ó dáa nígbà tí ẹ sì tó nígbà ẹ ṣe jẹ́ kí bí n tàgbà ológun yẹn náà sọ nìyẹn wípé ẹ nídìí àwọn local intelligence ara wọn ni àwọn vigilante wà ara wọn làwọn aráàlú wà ṣùgbọ́n bí vigilante bá tún mú ọ̀daràn ní ìsìn ẹ ní wọn ìsọ̀daràn ni àwọn tó ní kán lé ọ̀gá ológun kan kú òun bẹ́ẹ̀ láì jẹ́ bẹ́ẹ̀ kò ní sálàáfíà ṣe é ti mú wọn ẹ wá ní ẹ mọ́ profile criminal gẹ́gẹ́ bí ethnicity tán ti wá kí ló dé ní profile criminal ẹ ní profile wọn gẹ́gẹ́ bí ethnicity tán ti wá kí ló dé ní profile wọn àwọn wo ni àwọn wo ni wọ́n ń ṣe Boko Haram ẹ rí Yorùbá lára Boko Haram látijọ́ yìí ṣé Yorùbá wà lára Boko Haram ni àbí kò sí Yorùbá mẹ́ẹ̀ ṣé Yorùbá wà lára Alákúráwá ni ṣé Yorùbá wà lára àwọn tí ń da màálùú kiri tán pààyàn tán gbébọn ẹ wá jáde kẹ wá sọ àwọn ará bíi náà ni má bàa lọ èyí tó ṣẹlẹ̀ ní Benue lónìí náà ní ìsìn àwọn Fúlàní herdsmen náà ni kì í ṣe Yíbò ló lọ bẹ̀rẹ̀ mọ́ pọ́n ẹ wá ń fi ọwọ́ kan ẹ fi ń bojú so ó ká ojú bò ni èyí ó lè sápamọ́ sẹ́yìn ìkàkàn àbí kí n gbogbo ilé ó dìgbà ṣé ẹ fẹ́ wá bá wọn kẹ́dùn náà rèé ó yá ìyẹn èèyàn mi ẹ bá ń sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí. No, sir. No. The responsibility, the primary responsibility of any government, like I said earlier, is to protect its citizens. Why are they, in fact, assuming it's all the Fulani fault, how did they allow the Fulanis to continue indigenous people of Plateau? Why? How? Why have they failed to give the people of Plateau, like everyone else, the protection that they have a right to? It's not only in Plateau, it's happening all over the north. How many thousand people in Zamfara, Katsina, Sokoto, Kebbi, Niger? You understand? It is happening as we speak. As we speak, people are, just recently, Truji, one of the biggest bandits who claimed, he openly claimed that he's working with people in power. He said it. He mentioned their names. But what happened? They are occupying high places. Just recently in this Eid, he slaughtered 15 people like rams. Like ram, he laid them down and he was making a video of it. 15 people he slaughtered. You see, the point I'm trying to make is that it does not make any difference to the victim. Whether it's the bandit, whether it's IPOP, whether it's the Fulani, the victim has been killed. So it doesn't really matter who kills you. What I'm trying to say is that the government has failed in its most primary responsibility to Nigerians. If you truly love the people of Plateau, why have you failed to protect them? So when I talked of divide and rule, politicians have also used these bandits as political thugs. Do you know that? Yes, they are political thugs. When they fail to give them education, when they fail to even pay their salaries for over a year. I remember what happened during the governorship of Jank. For over a year, he was not paying salaries. But they were instigating his own people to look the other side and say, your problem is not me, your problem are the settlers. So what I'm trying to say is this. Both the victims and the victimizers have a common enemy. Their common enemy are people in government. No, tí wọ́n ṣáàdùn gbogbo orúkọ tá a lè pè wọ́n pe IPOB, wọ́n pe Fulani herdsmen, wọ́n pe bandits, aṣáàdùpẹ́ kò sí ìran Yorùbá nù kankan nù wọn, kò sí èyí tí Yorùbá ń ṣe nù wọn. Yorùbá ò bọ́n pààyàn, Yorùbá ló jẹ́ kí peace wà Nàìjíríà. Ó lẹ́ káàbọ̀ padà náà lẹ ti gbọ́ yẹn bí láti sàn ẹ́ lọ́wọ́ la tún ti gbọ́rọ̀ ìmí o, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti pa ní Benue o, wọ́n láwọn tán sì tún ká iṣẹ́ láàbí ìmọ̀ lọ́wọ́, wọ́n náà elders náà ni Fulani elders mo ní ṣùgbọ́n armed náà pé wọ́n gbébọn dání.
wọ́n ní Otobi community ní Apa district of the Otukpo local government area ní Benue state ló ti ṣẹlẹ̀ lọ́jọ́ Tuesday. Mo ní ara ń tà sọ lánàá rẹ̀ amúròyìn kan wá fún yín lánàá tí gómìnà bẹ̀ tó ní òun ò ṣetán láti gba Obi láàyè Peter Obi tó fẹ́ wá tó fẹ́ lọ sí ID camp bẹ̀ IDP camp tó fẹ́ kàn sáwọn èèyàn bẹ̀ tí mo ní gbọ́mọ wá kí ni owó ní ná ni pé kò náà jókòó jẹ́ tán bá ti ní ìdí ẹ̀ ń bẹ̀. Ara tí ń sọ rèé o bóyá Obi ò bá wà lára àwọn tí ó forí kò kíní yìí o a jẹ́ wípé wọ́n mọ̀ wípé kò sí ètò ààbò kí náà wá ń dúró dè tán declare state of emergency láti ẹ̀dùn pé wọ́n ti declare state of emergency lórí ọ̀rọ̀ oúnjẹ ṣùgbọ́n sí kò ti wá late wọ́n declare náà ní tòmátì tún gbówó lérí gidi báyìí. A ní gbogbo ẹ ti dàrú mọ́ wọn lójú wọ́n róògùn ẹ̀ ṣe wọ́n kàn ń fagídí ṣe ni wọ́n mórí wọn mọ̀rú ẹ̀ ìṣèjọba ó ti polúkú musu mọ́ wọn lọ́wọ́ ìṣèjọba wọn ti polúkú musu wọn kàn lè sọ́ǹtà gbangba ni wọ́n lè sọ ni. Wọ́n ní gẹ́gẹ́ bí àwọn tó sojú wọn o wọ́n ní àwọn ò tiẹ̀ tí ì lè ka iye àwọn èèyàn tán pa ìyẹn ìkan lára àwọn tó ń gbé ní Otobi community. Ó ní àtìyàwó àtọmọ àti bàbá ó ní gbogbo wọn kàn ń pariwo help me help me help me tán ń gba oríṣiríṣi ọ̀nà tán mọ̀ tí ìbọn sì ń dún kólà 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 wọn kò ti níjọba ìkan lára àwọn Fúlàní náà ti fẹ̀sùn kàn jọba páwọn náà kò mọ̀ lẹ́yìn lọ́wọ́. Lawmaker tó wá wà ń bẹ́ẹ̀ tó ń rẹpísẹ́ǹtì Otukpo Apa ní Benue State House of Assembly Kennedy Agbo sọ wípé nǹkan bí aago 5 rọ̀lẹ́ lọ́jọ́ Tuesday níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o ẹ sì mọ̀ pé bẹ́ẹ̀ lòun náà ti wá lórí fóònù ó ní òun ti rí òkú 3 ní tòun ti fojú ara àwọn rí òkú 3 pé àwọn sì ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tàn sátán dáadáa ni wọ́n fi lé fọ̀nà lẹ̀ fi dúkìá lẹ̀. Ó ní ẹlẹ́ẹ̀kẹta rèé nínú oṣù kẹrin ẹjọ́ kí ni déètì òní ní 16. Ó ní this is the 3rd attack. My God. Ẹ tí gbọ́rọ̀ Nàìjíríà débi pé yóò sún yín ẹgbàgbé tí ó sún yín tẹ́ẹ̀ní fẹ́. This is the 3rd time in this month of April. Wọn ò dárúkọ January, wọn ò dárúkọ February, wọn ò sọ March o. April ó lẹ́lẹ́kẹta rẹ̀. Lawmaker ní sọ̀rọ̀ kì í ṣe anybody o. How many? As at this morning, it is 11. 11 people. Yes. So the figures are going up. It Yes. does appear that. Well, 2 are critically lying there in the hospital in Otukpo. So their lives are currently hanging in the balance. In the balance, yes. So tell us what precisely happened. At about 5:30 p.m. yesterday, some fellows just strolled into the community and opened fire. No provocation. The reason and rhyme to this and reason is baffling, is befuddling. Nobody knows. How many people did you hear came into the community? We're getting different figures because of the scare. People see things under that situation differently. So we don't have an exact figure. We hear between 15, 20, 30, all sorts of figures. So we don't really know. But there is a background to this. In the last 10, 15 days, there have been several attacks at homes, in people's homes. One of them was a retired controller of immigration, who they went into his house. That was in Asa, in Otukpo local government too. Maybe about 5-7 minutes driving distance away from Otobi town. Actually, it's Akpa, not Ankpa. Okay. Yes, it's Otobi, in Akpa district. And before then, the same Otukpo local government in Okwamaju, but that was earlier, a few months ago. 5 people were killed by Fulani herdsmen, or headers, by whatever name you want to call them. And there was a whole lot of things. So it's been happening. And on Sunday, about, not this last Sunday, the previous one, 3 young men, all of them, headers, Fulani guys, were arrested in Ogoli, Nuboju, in the same Otukpo local government, Before then, a few days before that time, either a day or 2 or 3, a Benue Links bus, and just about entering Otukpo from Makinde, was attacked. 14 people were kidnapped and taken into the bush. The security agencies gave a chase, and somehow they were rescued. But one of them was macheted and the lady. Of this photo, and that very night, they attacked again. Perhaps they were the ones escaping. We don't know. But the same group of gangsters, of headers, whatever they may be called, attacked the same Otobi. There is the multi-purpose dam under construction in Otobi town there by the Federal Minister of Water Resources. The security guy there, who incidentally is a pastor in the Redeemed Christian Church of God, but a security guard, was shot. Yet they didn't stop at that. They opened the church. So it is a barbarity of it. The fact that
there is a climate of insecurity, of fear, and all sorts of things in the place. People can't move. People can't do anything. People can't just a few days ago, a young header who was born in the place, in the outskirts of Otobi town, in a place called Omebe, was born there, went to school in the Doma Community Secondary School in Otobi there. A young herder. A young herder, and has been associated. He's part of the community, more or less. Also posted on his Facebook page and called the people his Akweya enemies. Some of our leaders, I think the Benue State, the member representing Otukpo Akpa in the Benue State House Assembly, escalated the matter to the security agency that informed us. We don't know what they did with that. That guy should have been taken in for questioning, at least to know why he made that post. Now, in the last 1 or 2 months, and then on the second day, the public holiday, that's Tuesday of Easter, there has been a whole lot of insecurity. That place has become like the headquarters of kidnappers. Otukpo? Not just Otukpo, just at the outskirts of Omebe, the outskirts of Otobi, around Omebe there, for a very long time. And so the people, and also the fact that the cows were eating people's crop, and people say, we have too much of this. People were disappearing in that general area. And they went into the bush and said, look, let's conduct a search and know what is going on. And what the people were confronted with is mind-boggling. They saw traveling bags, saw panties, saw jeans, trousers, and all of that, and skeletons scattered all over the place. Obviously, people traveling who were kidnapped or taken hostage and killed, maybe raped, because quite a number of the panties they found belongs to ladies. So is that general insecurity that people went into the battle? Look, this cannot continue. àyà panude sísìn ń bọ̀ sítorí gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ ló sì wá lanu lẹ̀ báyìí ó tí gbọ́ nǹkan ká ní tẹ́ ẹ ń bá mọ bí àṣírí ń bẹ Nàìjíríà gbogbo kùdìẹ̀kùdìẹ̀ gbogbo iṣẹ́ láabi tó ń ṣe káàkiri yóò kó gbẹrù ẹ̀ kó Nàìjíríà kò ní dúró kó fọ́ mọ́ lórí yóò kó gbẹrù rẹ̀ ń tà ń sọ̀rọ̀ yìí ẹ̀yin ẹ̀ mọ̀ wo ohun tí máa yìí ń sọ báyìí Fúlàní náà bá ń bẹ̀ wọ́n sì ní kán mọ́ dárúkọ ẹlẹ́yàmẹ̀yà mọ́ ṣùgbọ́n táwọn wà ń bẹ Fúlàní náà ni wọ́n ṣe ń pa àwọn èèyàn wọ́n pa arákùnrin kan tí ń sọ pírójẹ́ẹ̀tì dáàmù tó ń ṣe lọ́wọ́ wọ́n ní pásítọ̀ ni wọ́n fi mọ́ ń bẹ̀ wọ́n dissect ẹran ara rẹ̀ ìkan láàrin jọ́ sí ti ń jẹ níjẹta náà ni ìkan náà ọmọ wọn ti ń jẹ ọwọ́ èèyàn Nàìjíríà ò tí ì mọ nǹkan kan gbogbo nǹkan ni ẹ máa fi play politics gbogbo nǹkan ni ẹ máa fi play politics kan fún mi ní lọ́fẹ̀ẹ́ lówó kí n wá jẹ president Nàìjíríà máa tàka òsì ẹ̀dánù ni wọ́n ìlú tó ti ń fi ẹ̀jẹ̀ ṣòfò níbẹ̀ náà àwọn olórí tó yẹ tán fèèlì olórí ti fèèlì Nàìjíríà wọ́n lè ẹwọ́n tí arábìnrin Haúsá yẹn sọ bó ti jẹ́ pé náà wọ́n sọ̀sọ́kúsọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ṣùgbọ́n nínú ọ̀pọ̀ ọ̀rọ̀ tán máa ń sọ náà wọ́n máa ń dọ́gbọ́n wọ́n mọ̀ ìgbà tán máa ń sọ òótọ́ ọ̀rọ̀ tí wọ́n la máa ń mú torí bó ṣe dárúkọ Fúlàní la ṣe mú lu ọ̀rọ̀ rẹ̀ ìjọba ti fèèlì yín ṣùgbọ́n síbẹ̀ náà lára wọn kan ìjọba náà ni ó tún kó wọn jọ báwọn aráàlú tí à ń jẹ tán bá ń ṣe protest náà tún gbowó lọ́wọ́ ìjọba ṣé ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ò wà níbi wọn in fact kán mọ̀ pé wọ́n pààyàn lótùpọ̀ tán ń sọ èmi tí ẹsẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ for the first time ni ṣùgbọ́n gbogbo àwọn tí ń gbàbọ̀dẹ̀ fún àwọn ará bíi tí ò jẹ́ káwọn olórí ṣe déédéé tí ò jẹ́ kán mọ responsibility wọn nǹkan ó ṣe wọ́n torí ẹ̀ lẹ́ẹ̀kan ṣe gbọ́ àjálù kan ṣẹlẹ̀ sẹ́lòmíì tẹ́ mọ̀ wò pé kí ló ṣẹlẹ̀ kí ló ṣe é ó ti gbowó lọ́wọ́ olóṣèlú ni ẹ máa fi wọ́n ré gbogbo ẹ̀ ń bá ti gbowó lọ́wọ́ olóṣèlú tí ò fẹ́ kí ìlú dá ẹ fi wọ́n ré. wọ́n gbìyànjú láti bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀ pàápàá jùlọ ẹni tó jágbẹnusọ wọn Catherine Anene láti kọ̀ǹfàmù ẹ̀ ṣùgbọ́n wọ́n ní fóònù rẹ̀ ò lọ yóò sì lọ àwọn ọlọ́pàá gan nílò ìrànlọ́wọ́. ó mà sí o Nàìjíríà asọsọsọ wọn fẹ́ gbọ́ a ní nǹkan ti dẹnu kọlẹ̀ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ká mọ ọ̀tá ká mọ ẹni tó jẹ́ èèyàn gidi ká mọ kínní ìbá ti dùn jù ìbá easy èmi ló kàn ẹ̀jẹ̀ ń ṣe ẹ ti wá ṣe báyìí. ẹ̀yà kó mẹ́wọ̀ ẹja sáré dénú ìròyìn tí ó mọ̀ kàn. ẹja wá sáré dé Àbújá níbi tá a ti gbọ́ wọn ní FCCPC gbogbo àwọn ráìsì tó jẹ́ foreign rice tó jẹ́ fake wọ́n ní gbogbo ọjà gbogbo àwọn oníṣọ́ọ̀bù pátápátá ni wọ́n ti ń rédì báyìí o tí wọ́n sì ti ń kó àwọn ráìsì wọn léwo tún ní fake rice ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ̀jẹ̀ àwòkọ́sí ló bá pàlàdé ká mọ̀ wọnú àkójọ ká mọ̀ lọ sínú abala ẹ̀yìn olólùfẹ́ wa kárí ìbá ìyá kó gbé wa débẹ̀. Based on an intelligence that there is rebagging of foreign brands and also the intelligence of the brand owners that these brands are no longer in the market.
we are carrying out this operation to confirm and validate the intelligence that local rice, our own rice, is being packaged in foreign brands and sold as foreign rice, imported. And because the appetite of Nigerians are for foreign brands, which are no longer in the market cartels are now going about rebagging the local rice and selling them as foreign brands. That is exploitative. That is against consumer economic interests. I buy from Kaduna Road. I buy from Kano. We buy all these things to sell in the market. Understand me? But you work with the news and the newspapers. Has it been the publicity and say that this particular product is no more in the market? I wouldn't have buy it because I don't want to buy goods. This red stallion 10 kg now. This one now. Many, we are buying because customers demanding for it, and we sold it at, we are not selling at the foreign. We are selling at the local. This one particular one we are selling at 13.5. They say there is one particular rice that have been banned for over 10 years, right? Stallion rice, or what they call it. So that they saw some of it here. They don't know. I asked a question: what of if this rice people have whole stock? They said over 10 years, okay. They are, but we are not aware. Just like we are not aware that such rice have been banned. Wọ́n sá sí ilé ṣọ́ọ̀bù márùn-ún wọ́n ti pa nínú ọjà ọ̀hún wọ́n ní ráìsì kan wà tán rí báàgì mo ní kó sàmọ́ jẹ́ báàgì pílásítìkì tán ní kí ìrọ̀ wọ́n ní pílásítìkì náà fi sí án wọ́n ga o irú àwọn ìyàwó náà wá kó tán ọmọ Nàìjíríà lórí báyìí nínú ọjà náà wọ́n ń fìyà jẹ wọ́n àwọn tí ń tà rẹ̀ sì ń fìyà jẹ oúnjẹ náà ò sì sí o ìjọba gan ò pèsè ń tán bánu yìí o. ó dá ọlọ́run ti rí yẹn káàbọ̀ padà o kí ni o ti ẹ̀ fẹ́ẹ̀kì Nàìjíríà ẹ̀mọ́ yé èèyàn fẹ́ẹ̀kì gan káàbọ̀ jàre. ó dá àyà wá gbé àwọn èèyàn adébẹ̀nu abala comment section abala àwọn olólùfẹ́ wa wọ́n fà kó ṣòfò kó o sì rí wípé ohun wọn dún gbẹ̀mù dáadáa abala wọn rè. tó wá wọnú abala yín ara àwọn olólùfẹ́ wa náà rèé bàbá wa adio harris ètèmi mọ́ ń pè ní Spartacus èèyàn mi gangan bá mi ọ̀dà fún yín o wọ́n ní ọmọ òwe ìpẹ́ dàgbà o ọmọ òwe ìpẹ́ dàgbà o kékeré jòjò ló mú bí tèmi ọmọ òwe ìpẹ́ dàgbà o ẹ jù báyìí lọ Ọlọ́run mo ń kọrin fún yín ní ayọ̀dà fún yín Spartacus bàbá wa láti US wọ́n máa ń gbé mi débẹ̀ gan-an bọ́n ṣe wà ẹjọ́ gbogbo ilé pátápátá ẹ bá mi kí wọ́n kú oríire happy birthday to you ìgbà ọdún kan ẹ ṣe ọdún yẹn ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé wa ní wáyé tí láàrin wa Spartacus inú mi dùn sí ayọ̀ mi kún ẹjọ́ ẹ bá ń kí bàbá wa yìí bàbíamọ rèé lára àwọn bàbíamọ àti celebrate ẹ̀yin àbíamọ dáadáa o ẹ wá bá ń celebrate bàbá yìí náà bá bí a mọ́ Spartacus àti mọ́mí Spartacus mo kí n dáadáa ẹ fi odidi màálù ránṣẹ́ kì í ṣe màálù Fúlàní o ìgbà ọdún kan brọ́dà mi yóò dáa fún yín àní wáyé tì láéláé àjọ délẹ̀ ìlérí ni láṣẹ Ọlọ́run happy birthday once again. wọ́n máa kí yín káàbọ̀ sínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa ìyá wa Mọ̀dínà Solomon wọ́n ní Òṣùpá ìtọ́tàs mọ̀ tí Ọlọ́run á ṣàánú ọmọ onísọkúsọ yẹn portable number Ọlọ́run ló ti ẹ̀ yọ torí ilé ìgbafẹ́ kan tó fẹ́ dìmú wọ́n fẹ́ múlẹ̀ wọ́n fẹ́ gbéná ojú ẹ̀ wọ́n fẹ́ fojú ẹ̀ gbolẹ̀ ṣùgbọ́n ó ṣàtún kógojá orí borí yìí ẹ̀rí tó ti fárun orí ẹ̀ bóyá irun orí ẹ̀ ní dàlámù wọ́n jẹ́ sọ fún gbogbo bí ó bá ti tẹ fátí ń gùn bẹ́ẹ̀ náà ni àti bàbá mi Olúyẹmísí Abégúndé wọn ní ibà dẹ́rìn pòṣónú Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ ẹ jọ̀wọ́ kí ni ìtumọ̀ pọ́ọ̀rọ̀ slang tó gbòde ní ìsìn nù pé ó lọ náà ni ó ti lọ nítumọ̀ pọ́ọ̀rọ̀ ṣùgbọ́n oríṣiríṣi ọ̀nà náà ń lò fún ọ̀nà táwa ń lò fún náà ni wípé ẹ ṣe pọ́ọ̀rọ̀ ẹ mọ̀ pé cheese la mọ̀ ṣe àmọ́ ṣe mu sí tá a bá fẹ́ ya fọ́tò nínú abala sáná wọlé bẹ́ẹ̀ náà ni ìyá mi Jẹ́mílà Àgbájé wọn ni bábẹ́lì ní aṣíwèrè ń kó ọ̀rọ̀ bíbélì lẹ́fẹ́ kọ̀ wọ́n ní bíbélì ní aṣíwèrè ń kó ọ̀rọ̀ fún ẹni tí kò mẹ́ni tó máa ná bíbélì ló sọ bẹ́ẹ̀ ó dà ẹ ṣeun bẹ́ẹ̀ náà ni ìyá Mọ̀dínà Solomon wọ́n ní Allahumma àmín òkè Allahumma àmín Allahumma àmín ẹni tí tiẹ̀ ti jóná kò ní jóná mọ́ tiwa. àmì mẹ́bẹ̀ Akínbọ̀bọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ òótọ́ lọ́rọ̀ ẹni tí ó bá ti ń wá ìfà ń wá òfò wọ́n ní ológun pọ́ùn ní jìbìtì ń lù ó jìbìtì kì í lu onísílẹ̀ lápò ẹni aláìní ìtìjú òpùrọ́ ní gbogbo politician Bode George kó ọ̀rọ̀ ẹ̀ jẹ́ no election Nigeria is election.
Mommy Tinapaka, one why are Asians paying African army personnel? Shame, they are in uniform, disrespecting it. As for Dino, we bring nothing into this world and we will go with nothing with us when we die. I am very proud of the Captain Ibrahim Traore. Africa needs more like him. Bobby, you have done well. Wọ́n ní ṣọ́ọ̀pù nọ́ọ̀kù wọ́n bọ̀ lọ́wọ́ wọn tẹ oríṣiríṣi alárànbarà ìfẹ́ sí mi bẹ́ẹ̀ náà bá ń kó fúláwà mi lè mẹ́rin náà ni mo mọ iye rẹ̀ mo sì mú òórùn rẹ̀ aládìídùn ni yóò dáa fún ìwọ̀n mi wọ̀n ní wáyé tí o ìyá mi Tinapaka. Ìyá mi Dorcas Rodolúwa Olúwatúnmiṣe wọ́n ní Rivers Indigenes ló yẹ kán ja ìjà location kán gba ẹ̀tọ́ wọn padà lọ́wọ́ Northerners. Mo rí obìnrin Rivers Ogonis kan ní ìlú tí mo wà yìí tó ti ya wèrè torí pé kò ní lé kò ní sẹ́ 5 lines. Ẹ bá kọ́ ẹ̀kọ́ díẹ̀ jù bẹ́ẹ̀ lọ á pín sí méjì from Providence ó dáa mọ̀jẹ̀ á lu òfin àwa lásòfin gbogbo àná ìlàjọ ṣe 5 lines náà ni from Providence Rhode Island ẹ lè kọ méjì sẹ́wọ̀n kí mo ti ṣàlàyé ẹ lè kọ méjì continuation ṣùgbọ́n ẹ fi ṣèkejì yóò dáa fún ìmọ̀ mi ẹ̀mọ́ rẹ̀ ọmọ aláṣọ tí ń wà kìsà ọmọ ẹlẹ́ran tí ń jẹ egun wọ́n ń wa epo nílẹ̀ wọn ní Rivers ṣùgbọ́n tán náà mọ̀ yìí tọ́jọ́ wà ní city kan náà kò rí légbé ó ti wà mo ga fún Nàìjíríà o. Ìyá mi Jẹ́mílà Àgbájé wọ́n ní òdodo ọ̀rọ̀ ni ìyá yẹn sọ òdodo gbogbo ọba tó bá ti jà fún Yorùbá gbogbo wọn ni ọba aládé ṣùgbọ́n èyí tí ò bá ti jà fún Yorùbá fake ọba ni àbí iṣẹ́ kí la gbé fún wọn náà tẹ́lẹ̀ ebi torí ẹ̀ la ṣe fi wọ́n joyè. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Táyọ̀ Àjàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby fídíò àwọn ọlọ́pàá yẹn sì gba omijé lójú mi mọ́mọ́ jẹ́ omijé lójú yín mọ́wọ́ emotional torí Nàìjíríà. So with the insecurity and killings in Nigeria, a foreigner has all the police officers in his entourage. In other countries, the chief of police is gone, but it's a promotion for IGP in my country. Ire o, wọ́n ti ẹ̀ sọ pé IGP ti sọ̀mọ́ wọn ṣùgbọ́n kí ló fẹ́ bá dé sí o. Àti bàbá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó stand straight bá mi mo stand straight pẹ̀lú yín ni o. Wọ́n ní ibà ganu síròyìn ẹ bá mi sọ fún àyà kó máa fún wa ní sport news yo. Nigeria is not a country. President traveled out when the whole country is in chaos. Yorùbá nation no going back. Wọ́n tẹ love síá o wọ́n ní kájí láyọ̀ Nigeria. Èmi ìdára mi láwọn wọn lórí country yẹn o. Òmìnira làwa dúró tì. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Ọlápẹ́jọ Àṣàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà sojú abẹ ní kò ṣe dáadáa ní àyà wa o. Wọ́n ní òótọ́ ọ̀rọ̀ ni pé ọba tí ò bá sọ̀rọ̀ sókè ọba tí ó bá sọ̀rọ̀ sókè tí ó sì ganu sí Yorùbá nation ní àgbà ní ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí wọ́n fi àìní nǹkan ṣe tí wọ́n dá wa padà sẹ́yìn ọ̀rọ̀ ara wọn yéra wọn kí wọ́n lọ yanjú rẹ̀ láàrin ara wọn òótọ́ ni. Yorùbá náà lọ Yorùbá nation ni àwa ń fẹ́ o Kásùn Láyọ̀ from Chicago kí ni ẹ bá gbogbo àwọn ọmọ Yorùbá lábàdì náà gbogbo à ń yọ̀ à ń jó kò sẹ́ni tó sọ pé ọmọ Ọ̀yọ́ kan ò gbọ́dọ̀ dúpẹ́ lórí pé wọ́n fi ọba Aláàfin jẹ gbogbo wa nínú wa dùn pàápàá jùlọ ẹni tó tún gorí oyè wọ́n wá débẹ̀ tán ìjà náà tún fẹ́ fi bẹ̀rẹ̀ kinní fún wa kí ló dé àwa ò ní gbà o. Bẹ́ẹ̀ náà ni at Omitogun Dennis bàbá mi ni well done up Yorùbá nation no going back yóò dà fún bàbá wa. Bàbá wa Táyọ̀ Àjàyí wọ́n ní àwọn family CBEX please accept my condolence o but some people will never learn gba ọ̀rẹ́ mi CBEX tún gba mọ́lé lẹ́lẹ́kejì Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìpàdé ojoojúmọ́ it's my every evening combined vitamins wow Calgary Canada bá ń káwọn èèyàn mi ń bẹ́ o sótútù ti dínkù bẹ́ẹ̀ torí spring ti dé báyìí wọ́n gbá yẹn yẹn ó ti wáyé tipẹ́tipẹ́ o wọ́n fi yẹn kọ́gbọ́n wọ́n tún dá ẹni tọ̀hún ní CBEX ó dá o ó yẹ kọ́lọ́pàá kọ́ àwọn náà tó bá ti ń kó gbogbo àwọn agent wọn kán kó ẹni tán gbá náà tán tuntun gbá. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Isaac Strongtown wọ́n ní Ọ̀gá Bobby what effort did the governors make towards food security for almost 2 years even though they received 3/4 of their normal allocation as confirmed by the president. Bẹ́ẹ̀ ni ìyìn tó ń bí àwọn èèyàn nú náà nù wípé kí ló dé tààrẹ Tinubu tún kó torí wọ́n ní owó allocation wọn ó ti gọ̀bọ̀ bí ẹ̀mẹ́ta ní ìsìn àlékún owó ni ṣùgbọ́n kí ló dé tààrẹ Tinubu ń kó fún wọn àwọn èèyàn ní kọ́mọ́ kó fún wọn à níṣẹ́ ṣe wọ́n ń yọ̀tọ̀ mi ní
bẹ́ẹ̀ náà ni at apapa cap wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Nàìjíríà ìlú ọ̀dájú ní ìlú Nàìjíríà lójoojúmọ́ kí ẹ máa pa ènìyàn bí ẹni pa ẹran omi ojú kálù ti gbẹ síra wọn kò sí wá sí àánú mọ́ omi ojú oníkálùkù lẹ fẹ́ kọ ẹ mọ̀ bá ń kọ Yorùbá dáadáa o òyìnbó lẹ́tí lè mọ́ kọ́ ẹ lè gbé gbági lóyìnbó accept ṣùgbọ́n Yorùbá ẹ mọ̀ bá ń farabalẹ̀ kọ́ mo mọ̀ pé gbogbo wa náà tí a kì í ṣe bá a gbọ́ Yorùbá dánmọ́rán ṣùgbọ́n ìwọ̀nba tá a gbọ́ ìjọ ẹ mọ̀ bá ń farabalẹ̀ kọ́ Yorùbá a gbọ́dọ̀ mọ mẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá kíkọ. wọ́n ní ó ga o kọ́lọ̀ ń kó wa yọ. àti bàbá wa àwùjọ ọlá Olúṣọlá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún àyà kó bá wa gba ọba Ọ̀yọ́ nímọ̀ràn kó yan Ààrẹ Ọ̀nà Kakanfò míì fún wa láti dáàbò bo ilẹ̀ Yorùbá nígbà tán ti ẹ̀ jẹ́ kí Aláàfin gan rí wọ́n ti ìjókòó sórí kinní gan táwọn èèyàn tó ti ń wọ́n tó ti ń dájà lẹ̀ láàrin Aláàfin àti kinní ṣé gbogbo yẹn náà kọ́ ló yẹ kán mójútó ń bọ́n sí kọ́kọ́ débẹ̀ ni. bẹ́ẹ̀ náà ni yọ̀dà fún ìjàre at Timi Titus bàbá mi ni mẹ́mbà ni adúpẹ́ o up nepa ibek just give us light yesterday from the past 3 months wow January this year love you Mr. Bobby Yorùbá nation no going back from Ogun State Yorùbá nation ṣé pé ẹ̀yin ò ní ná fún 3 months ga o 3 months bàbá yín yọ bẹ́ẹ̀ náà ni at ìyàwó Kẹ́mi Musa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ dúdú tí ò wẹ̀ tó ń dán elétè dúdú Kẹ́mi Musa nílùú France ọmọdé mi ò ọ̀dà ìlú Yorùbá land yọ̀ọ̀dà fún yín gbogbo agogo dẹ́tẹ́ gbélé alọ́wọ́ yìí yọ̀ọ̀dà fún yín o wọ́n fi tíì sí wọ́n fi rose flower sí bẹ́ẹ̀ náà ni ilé yìí ó dà pé jó ni òkè téèyàn méjì bá ń jó ní club sí àlọ́ club ni wọ́n tẹ kíìsì sí àyọ̀dà fún yín ìyàwó Kẹ́mi Musa bẹ́ẹ̀ náà ni at Kabul Caroline mọ́ mi ní ilé ìtúnga o Ọlọ́run kó ṣàánú wa o kí àwọn ènìyàn yéé jẹ màálù kí Portable yá ara rẹ̀ brain láti máa sọ̀rọ̀ sí àwọn àgbà Ọlọ́run ojú ògbọ́n. at Michael Junior wọ́n ní èmi ni Tóyìn ìyá Michael also known as Hallelujah láti Sùúrùlérè mobile VC wọ́n ní ibà gbọ́mábí wọn ẹ máa wo ẹ̀rí wípé Ọlọ́run ní ìfẹ́ ọmọ Portable yẹn gan ẹlẹ́ẹ̀kejì nìyẹn tó wo ìwà burúkú yìí ẹ jẹ́ kí nǹkan ṣe Portable ṣe bí Òṣùpá ní kó wá túbá ẹ máa wò ó bó ṣe máa sọ̀rọ̀ ẹ mọ̀ wípé nǹkan ṣe Portable ẹ ṣe mọ̀mọ́ wa yóò dáa fún yín mo fagídí ka láì kẹrin ni. at Tóyìn Adéoyè wọ́n rẹ́rìn ẹ̀rín náà wọ́n fi bẹ̀rẹ̀ ṣẹ́rí ayọ̀ yóò ní dìbànújẹ́ wọ́n ní I love that music orin tí a nìyẹn láyé ìgbàanì ní ilé ìwé wọ́n kó nǹkan panu ránṣẹ́ ibà kéde ìròyìn fún gbogbo Yorùbá nation káfàtà wọ́n tẹ love ṣe kó ètò ire Ọlọ́run ní nítorí ọ̀dà fún yín Ìyáàfin Fálàyè wọ́n ní ibà sísọ lójú eégún mi mò ń jẹ́ bẹ́ẹ̀ mò ń jẹ́ yín bẹ́ẹ̀ ṣe ń pè mí kí alálẹ̀ ilẹ̀ wa kí ó gbé wá níjà mi ó san gọ́bá kóso kí ó pa bàtà kí ó pa jẹun etí àwọn darandaran tí à ń pè ní Fúlàní wọn yìí Yorùbá nation gbọ́rọ̀ Olúwa tàti wèrè ní tèkúté ilé àwọ̀ ẹlẹ́kọ̀pọ̀ mọ́ mi Yorùbá nation ló kó ibà láti Canada àwọn tẹ́lọ̀ ọ̀fù sí tàti wèrè ní tèkúté ilé ìpínjálẹ̀ kó sàmọ̀ bọ̀ Yorùbá nation ó dé bá a láyọ̀ bẹ́ẹ̀ ni Oyèyẹmí Sàláù bá mi ní ohun tó máa gbẹ̀yìn ọ̀rọ̀ Nàìjíríà lẹ́sọ yìí láìpẹ́ ẹ gbọ́ ìró àfi kí á pín ó di dandan gbì náà ni ó di dandan pípín náà ni ó kẹ́yìn rẹ̀ bẹ́ẹ̀ náà ni at orí ọ̀fẹ́ Matthew bàbá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ lè lórí yìí kí ni ń fò lè ṣe láyé tí mo wá kí ni ń fò lè ṣe láyé tí mo wá kàkà kí n jalè má kúkú òun náà la kọ wọlé àbẹ́rẹ́ pé orin yín la kọ wọlé lónìí nítorí a ti lò tẹ́lẹ̀ lórí ètò ṣùgbọ́n ó bá táàmù yín mu pẹ̀lú àwọn olórí Nàìjíríà ó lè pọ̀ nù wọn bẹ́ẹ̀ náà ni bàbá mi Richard Bídàpọ̀ wọ́n ní Nàìjíríà is a gunner Yorùbá national now wọ́n tẹ lọ́ọ̀fù sí a o ṣe é rí ó kàn ó lè pẹ́ ni tá a bá tiẹ̀ béèrè fún pé ká dá dúró gan tá a béèrè pé kí Nàìjíríà pín ó lè pẹ́ ni ìyẹn tá a bá béèrè o ó lè pẹ́ ni yóò pín fúnra rẹ̀ yóò pín wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn bẹ́ẹ̀ náà ni at Prince Robinson wọ́n ní mo ní ìfẹ́ sí orin àjíǹde dára níkẹyìn fún onígbàgbọ́ a ó bá Olódùmarè ẹlẹ́dàá wa jọba pẹ̀lú ìdánilójú àṣẹ ìrọ̀rùn látọ̀dọ̀ ẹlẹ́dàá wa àṣẹ wàá. mọ́ọ̀mí Dorcas Kazeem wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti ẹ̀kú ètò sí àwọn gómìnà yìí kò lè kọjú àwọn báńdíìtì apànìyàn yìí ni ó ti ń pọ̀ jù ṣé wọ́n fẹ́ kí wọ́n pa wọ́n tán ni ó ga o ẹ jẹ́ kí Portable lọ kọ́gbọ́n díẹ̀ sí ní òkè kúrò
nílọrin o Yorùbá nation làwọn fẹ́ oríire o wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n mọ̀ tí bá gẹrun rẹ̀ bóyá yóò ti ẹ̀jẹ̀ kátẹ́gùn fẹ́ sí ọpọlọ rẹ̀ ara rẹ̀ ó balẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá mi Prince Robinson wọ́n tẹ̀wájú wọn ní Idris olórin ti kọrin tó nítumọ̀ Nàìjíríà jàgàjàgà ìbò náà ń bá nù yẹn. Wọ́n ní orílẹ̀-èdè olómìnira Yorùbá la fẹ́ ní kíákíá láṣẹ Ìdùmarè látọ̀run wá nítorí ìdẹ̀ra àti àlàáfíà ìtura àwa ojúlówó ọmọlúàbí ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé. Well done Ọ̀gbẹ́ni Bobby ọmọ ayẹyẹ dòdòdò bá mi mú ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe máa bá mi kọ Yorùbá iṣẹ́ rí àmì tẹ́tún máa fi léhun ó máa ń jẹ́ kí kó yé mi kí n tètè rí ká. Ẹ jọ ẹ̀yin èèyàn wa ẹ fòye sí Yorùbá èdè wa ni bẹ́ẹ̀ bá ń kọ́ dandan kọ́ ni kẹ́ ẹ fà mí létí ibi tó bá yẹ kí bus stop wà ibi tó bá yẹ kí kọ́má wà ẹ máa fi sí ẹ máa rọ́ọ̀sì kọ́ mo mọ̀ pé typo máa wà gbogbo ala máa ń ṣàṣìṣe bẹ́ẹ̀ mi náà bá kò sẹ́ni tó perfect ṣùgbọ́n ẹjọ́ ẹ jẹ́ ká máa improve lórí Yorùbá kíkọ́ wa. Ẹ ṣeun bàbá mi o mo gbádùn Yorùbá yín o mo àwọn tí ó máa ń sọ àti kakínní kì í máa ṣe kínní ẹjọ́ jẹ́ ká yòókù fòye sí i. Bẹ́ẹ̀ náà ni ìyáàfin Fálànà wọ́n ní comrade àyà sọ fún Ọ̀gbẹ́ni Bobby kí wọ́n jọ̀wọ́ fún wa ní WhatsApp yìí tí ẹ bá dé gyration grand di Opeke is won't dance with you o wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ tí ẹ ti ń jó ọ̀rẹ́ díẹ̀ tún fìlù sí láti Canada WhatsApp mi nọ́mbà ọ̀dà wọ́n fi nọ́mbà mi bẹ̀. Bẹ́ẹ̀ náà ni Adetutu Craig mo like orúkọ ẹ̀ Craig wọ́n ní holiday is coming no more teachers speak, no more teachers talk. Goodbye teachers, goodbye scholar. We are going to spend our jolly holiday. Holiday is cutting back. Kọ́ bí mo ṣe mọ̀ fún yín ẹ bù sẹ́rìn torí ìkọ́kùkọ̀ làwọn ọkọ̀ nígbà náà àmọ́ lyrics yẹ mo ló jẹ́ kẹ́nu mi ó mọ̀ kọ́ bá wọn. Bẹ́ẹ̀ náà ni bàbá mi Aríkóyẹrí Àkànjí wọ́n ní ẹ kú ètò yìí o ibà aṣojú abẹníkò ibà ọ̀pàpà parada ọkọ̀ gbogbo obìnrin tó wà lórí ìkànnì yìí pátápátá síyàwó yín náà wà ń bì jọ̀wọ́ má ṣe pe ara rẹ ní ibà Portable fún wa mọ́ o Ọlọ́run ò ní í ṣe ẹ́ ní bàbá ọmọ àbí ìpàbẹ́ bí Portable kò bá rí irú nǹkan tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ yìí kò ní kọ́gbọ́n rárá. Yorùbá nation very soon wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn bú sẹ́rìn ẹ ṣeun àlè lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́ ìbáwí tiwa náà lára rẹ̀ kórí ẹ̀ lè pè ní kó sàmọ́ sọ ògo ọwọ́ rẹ̀ nù. Bẹ́ẹ̀ náà ni mọ̀mọ́ mi Olúfúnkẹ́ Fájimólú wọn ni Bobby òtítọ́ ti sọnù pẹ̀lú ìjọba Tinubu owó ìrànwọ́ mẹ́kà ó lè gbé loans fún àwọn ọmọ yunifásitì ó lè gbà Tinubu àti àwọn tó kó síjọba rẹ̀ wá já Nàìjíríà ní kíni allegedly ẹ bá ń parí ẹ̀ ṣé ẹ ti kà sọ́kàn torí tí n bá kà bá wọn lè ní wọn á mú receipt ibi tó ti jalè wá yóò dá fún ìsúnwó alámòótọ́ bẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Táíwò Ẹdúnjọbí mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ohun yín dùn gan-an ẹ ó ṣe àwo orin fún Yorùbá nation wa tó bá ti dé gbogbo wa lọ́lọ́run ó dà sí yóò dá fún yín o mọ̀mọ́ mi Táíwò Ẹdúnjọbí èjì rẹ̀ nù n ò bá kíyìn ṣùgbọ́n ẹ mọ owó oríkì wá mo sí ẹni o èjì rẹ̀ ará Ìsokùn Ẹdúnjọbí irọ́ báyìí ni èjì rẹ̀ ọ̀kín ará Ìsokùn wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ṣáàmọ̀ kì í lọ àgbà táìmù èjì ń bá bí ń bá jó ń bá béjì rẹ̀ ń bá yọ̀ wá kò sí táìmù ni màá mi ọmọ bínú gbogbo ẹ̀yin ìbejì mú dedicate ẹ̀ fún. bẹ́ẹ̀ ni mọ́ mi Fatima Abubakar lecturer mi nù wọ́n ní ọ̀gá mi sà lecturer mi Bobby ibà ìfẹsọwápọ̀ well done my lecturer ẹ̀yin gangan lecturer wa Alhaji Òṣùpá Sáyídì bàbá Ayétúndé kò sí nínú àwọn ìkà abatẹnijẹ́ ènìyàn o ọmọdé ló ń ṣe ọmọ Ọlálọ́mí yẹn mátàgbàmọ́lẹ̀ jọ̀wọ́ foríjìn o Yorùbá nation là ń fẹ́ no going back wọ́n ti yọ̀ǹda rẹ̀ fún wọ́n ti foríjìn. Bẹ́ẹ̀ náà ni at Ọlá Adéwálé bá mi ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ti dìgbẹ̀wùdà ní abẹ́ bẹ́ẹ̀ ni ẹ rí sọ ṣùgbọ́n fúnra wọn kọ́ náà dìgbẹ̀wùdà ní o àwọn olórí wọn ló enforce ìgbẹ̀wùdà nílé olórí wọ́n sọ wọ́n dì ní. Bẹ́ẹ̀ náà ni àtìyàwó Victoria Àbádéjọ wọ́n ní ẹ̀kọ́ àsìkò yìí bá ìfẹsọ̀wápọ̀ ọ̀rọ̀ cryptocurrency dàbí ẹni ń wá fáwọn wófò kí oníkálukú lọ tẹpámọ́sẹ́ wọn iṣẹ́ lóògùn ìṣẹ́ kò sábùjá lọ́rùn ọ̀pẹ o Yorùbá nation no going back ẹ máa tẹ̀síwájú wọn tẹ lọ́ọ̀fù sí àwọ̀ ẹ bá mọ iye àwọn tí ń ta tẹ́tẹ́ Nàìjíríà gan bàbá àjẹbù oríṣiríṣi ọ̀nà ọ̀la wọ́n fẹ́ kó yá kíákíá
wọn Nàìjíríà sì rí inú yá mi Olúṣọlá Adébáyọ̀ mọ̀kújọ́ mẹ́ta wọ́n ní ṣùgbọ́n kí wọ́n kó irun orí Portable tí àwọn ọlọ́pàá fẹ́ lé lọ́wọ́ o bí bẹ́ẹ̀ kọ́ ó léwu à wọ́n á kó nǹkan rẹ̀ fún irun pupa irun yẹ́lò irun pínkì bẹ́ẹ̀ náà ni Kúkú Adéyínká bá mi ní ìbágbéwadé mọ́ mi ni o ìbágbéwadé bẹ́ẹ̀ Tinubu is not olódò there again ni o is now olódò orin olódò ibi Jagaban Karim obìnrin ni mí o ibà kéde fún Yorùbá Nation no going back wọ́n tẹ love sí àwọn kó nǹkan panu sí ẹwẹ́ mọ́ bínú ojoojúmọ́ ni mo máa ṣe mistake o bẹ́ẹ̀ náà ni election tí ń bọ̀ wọ́n ti ń tàn wọ́n ṣé wọ́n rò bí gómìnà Ọ̀yọ́ kò mọ nǹkan tó ń ṣe wọ́n tún fi nǹkan kékeré tàn wọ́n jẹ́ mọ́ mi Stella Odele àná sọ bẹ́ẹ̀. Speaker Victor bá mi ní Ogbeni Bobby kudos please let the EFCC go and arrest those Fulanis that abuse naira notes in the bush. wọ́n tẹ lọ́ọ̀bù sí o wọ́n ti arrest àwọn tó wà ń gbòòrò tán bandit mọ̀lẹ́ nìkan lọ arrest fún EFCC ó dà bóyá wọ́n rán àwọn ọlọ́pàá lọ àtàwọn àmì. bẹ́ẹ̀ náà ni Fọláṣadé Fagbọ́lá mọ́ mi bú sẹ́rìn wọ́n tún kọ́ wọ́n ní láfin wọ́n lo emoji láfin wọ́n ní kókó gbogbo ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni òun ló bí èbìbí rẹ̀ kókó jẹ. bá mi fọlọ́run sọ́ta anímọ̀lá kò sẹ́dá kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà current affairs ẹkú iṣẹ́ wa yá ń kọ́ ẹkú ìpalẹ̀mọ́ ọdún àjíǹde wa ò ní fi ebi sí ọdún àmì o wọ́n tẹ lọ́ọ̀bù sí àdúrà ńlá ní Nàìjíríà nù àní fi ebi sọdún lójúmọ́ lọ́dún tí wá ń bì kò sí special food kan ojú kò sí àwa Italians àmọ́ good food every time. bẹ́ẹ̀ náà ni Agosu Felicia mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby kú iṣẹ́ àǹgbádùn ẹ̀ṣẹ̀ o mọ́ mi náà gbádùn yín o. jọ̀ọ́ ṣe Bọ́lá Tinubu ń sùn ní tó wá ṣẹ̀ṣẹ̀ jí láti dá sí àwọn Fúlàní tí wọ́n ti fẹ́ pa gbogbo àwọn ọmọ Nàìjíríà tán ẹ̀ ní sínú àwọn tán pa medicine oògùn lẹ́yìn ìgbà téèyàn kú tán n ò fẹ́ pèlè ìbò ni ẹ mọ́ bá ń kọ àwọn kíní Yorùbá ẹ ṣeun. bẹ́ẹ̀ náà ni àwa Nix Elegance wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi àti àwọn tí ń jìjà àgbà àti àwọn tí ń pa ìtàn irọ́ ẹ jẹ́ ká pa wọ́n ti bẹ́ẹ̀ ni ká mọ̀ wò wọ́n ràn. Ọ̀yọ́túnjí kì í ṣe jurisdiction Aláàfin tàbí Ọ̀ọ̀ni ní 1970 tí wọ́n dá Ọ̀yọ́túnjí sílẹ̀ kò sí ọba Yorùbá kankan níbẹ̀ ọba Lámídì Adéyẹmí gan kò tí ì di orí àpèrè ọba Adésọjí Adérẹ̀mí wà lórí oyè nígbà náà ṣùgbọ́n kò sí níbẹ̀ Ọ̀yọ́ tó wà nínú Ọ̀yọ́túnjí ń sọ nípa Yorùbá tribe ní kì í ṣe Ọ̀yọ́ tuntun. ẹ má bínú mọ́ mi àti kàjú 5 lines lọ ẹ jẹ́ àmọ́ òwòrán ẹ má jẹ́ àdásí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. bẹ́ẹ̀ náà ni Grace olùsòtọ́ mọ́ mi ní kálukú kó wá yóò jèrè sí ọwọ́ rẹ̀ ìbá ṣe búburú tàbí rere kí a ṣáà máa ṣọ́ra ń jèrè sí ọwọ́ mi mo lè fọ́ gbáyà sọ ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ lé. bẹ́ẹ̀ náà ni ìyá mi Mary Odùnúyì wọ́n ní ẹ̀rín ni mo fi wọlé lórí màálù tá à ń wò ńlẹ̀ yìí o àwọn tó dà wọ́n yẹ kí wọ́n sùn náà ni àbí mo nífẹ̀ẹ́ sí kàn náà sùn pẹ̀lú wọn kàn sùn ní Olúwa kó máa lọ bẹ́ẹ̀ wọ́n tẹ̀lé ọ̀hún sí Yorùbá Nation no going back wọ́n sùn ni àwọn ò náà pa wọ́n wọ́n sùn ni. bẹ́ẹ̀ náà ni Àtàbíọ́dún Adéyẹmí mọ́ mi ní bá mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ẹ káalẹ́ o àgbà ò tán nílé o mo gbé òṣùbà fún màmá wa yẹn tí wọ́n fi ọgbọ́n parí ìjà ọba tí wọ́n jà fún ipò àgbà ní báyìí ọba tó bá ti ṣáájú wa fún òmìnira Yorùbá yes òun ni àwa mọ̀ pé òun ni àgbà fún wa o àbí òun ni àgbà fún Yorùbá Nation no going back ọba tó bá ti dìde fọ́rọ̀ Yorùbá fómìnira Yorùbá òun ni olórí ọba lọ́dọ̀ wa. ìyá Mr. Laho wọ́n ní agbára Ọlọ́run ọba Yorùbá Nation a sì ojú ẹ̀mí gbogbo wa wò àmì o. bá mi Kenny boy wọ́n ní are you all doing what Baba Awolowo laid down except only Baba Akintoye shame to the elder in Nigeria until Yorùbá Nation stands no peace for every one of you. bẹ́ẹ̀ni mọ́mí Falsat Garba wọ́n ní ibà kéde Yorùbá Nation ọ̀rọ̀ tí Dixon sọmúyẹ̀sì wà lọ́dọ̀ tèmi o owó iṣẹ́ tí àwọn Fúlàní kò ṣe ni wọ́n ń gbà síbẹ̀ wọn kò mọ̀ lóore kí Ọlọ́run rọ àwọn tí ìṣẹ̀lẹ̀ lábí ìkànnì Nàìjíríà lójú o gómìnà wọn kò dẹ̀ka sí ọ̀rọ̀ ṣùgbọ́n kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ náà ló máa yanjú ẹ̀ Yorùbá Nation owó ìmọ̀ àwọn tẹ lọ́ọ̀ sí àwọn kò nǹkan panu sí. mọ́mí Ṣọlá Òdùmọ́sù wọn ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby àti àyà ọkọ̀ gbogbo Sweet 16 lórí ìkànnì yìí akópalẹ̀mọ́ ọdún àjíǹde ẹ ṣeun mo mọ̀ pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín ẹ tún wá táìmù fi mẹ́ṣẹ́jì lẹ̀
at arábìnrin Oyindàmọ́lá mọ́ mi ní wórówóró Portable ti pọ̀ jù ẹ kú iṣẹ́ takuntakun bàbá wa Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi yóò dáa fún yín mo rí bẹ́ẹ̀ ṣe ń ṣẹ́jú sí mi látọ̀kẹ́ mi náà ṣẹ́jú sí yín padà. sáà yá ṣe yín dáadáa ẹ káàbọ̀ èmi náà ti ń dúró dè yín ká mọ̀ wọnú àkójọpọ̀ ròyìn lọ ibà ròyìn náà ní ibà dún ọdún bẹ́ẹ̀ bá yànnàná ibà sánà wọlé èmi náà ní ibà rìn gínìgínì tí kúmi àti kóyè òrìn gínìgínì ibà lọ tààràtààrà lọ́kọ̀ rìn ní sàn tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ tí mú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ní ibà kanjọ́ abẹ́ǹkò ibà sísọ lójú eégún èmi náà ní ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ibà dẹ́rìn pòṣónú ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o ẹ tún lè pè ní ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìròyìn ní kíni o àlẹ́jẹ́lì àrùn rìpọ̀tẹ́lì àtẹnu àbùkù báyàn kankan o akàn pàkíyèsí àwọn èèyàn sí ni o wípé wo wọ́n tẹ̀rẹ̀ bá ń bì fómi nù tó bá ṣe é nù bí ò bá ṣe é nù rèé bó aṣọ rẹ kó rèé wọ̀ mí bó bá ṣe é wọ̀ ó bá jó òótọ́ ni bẹ́ẹ̀ náà ni ẹ tún lè pè mí ní ibà ọ̀pàpà parada àyà parada òwúdọ̀ ọ̀gá rẹ̀ parada òwúdọ̀ àyà ẹnu àbàlà kọ́mẹ́sì ẹ̀sán abẹ́ẹ̀ ti rí báwọn àti àyà àtọ̀gá rẹ̀ àjọ ń parada ni ẹ lè pè mí ní ibà kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ nítorí orí òtítọ́ àtòdodo la gbé ìròyìn tiwálé àsìmọ́ kọ̀ǹfàmù ẹ̀ àtúmọ̀ hàn rí kọ̀ǹfàmù bá a bá sì ṣàṣìṣe àmọ́ yẹ̀yẹ́ àṣìṣe lójú gbangba tayàwó ògbébò ń bí oyè òbá là ń sọ bẹ́ẹ̀ náà sì ni àwa ìkànnì déédéé kàròyìn ká kí pépà mọ́lẹ̀ àbí ká mọ́ wò lójú screen àmọ́ túṣu désàlẹ̀ kòkò ẹ̀wọ̀n gbà láàyè náà ni ẹgbà wá bá a ṣe rí kó lè yá náà ní bẹ́ẹ̀ náà ni níbí láti ń fi àwọn olórí Nàìjíríà àwọn ajẹgúdújẹrá àwọn ọ̀jẹ̀lú àti àwọn alọ́kólóhùn kígbe tó ń ba Nàìjíríà jẹ́ kí là ń fi wọ́n ṣe ń bí à ń fi wọ́n ṣẹlẹ́yà à ń fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ bẹ́ẹ̀ náà ni à ń retí ọjọ́ òmìnira ìlérí tọ́lọ́run ṣe fún wa ìyẹn kankan kọ́ ló ṣe fún wa Ọlọ́run ló ṣe fún wa ṣùgbọ́n àwọn ò ní wá banújẹ́ àní sínú ìbànújẹ́ títí ta ó fi rí òmìnira gbà nítorí wípé béèyàn bá ti láyọ̀ ó ti súnmọ́ òmìnira ẹjẹ́ àfọwọ́sọ̀kan kámọ́já o ẹjẹ́ àfimọ̀sọ̀kan o pàápàá jùlọ àwọn ẹlẹ́yà kan yìí àwọn ẹlẹ́yà Yorùbá tá à ń sọ Yorùbá ẹjẹ́ àfi ìmọ̀sọ̀kan ká lè tẹ̀síwájú ká lè ní òmìnira ó dá o báyẹ̀ bá pín kó kálé kó kakó ń kọ̀ọ̀kan èdè ẹjẹ́ àmọ́ ọ̀nà ń bẹ̀ ẹjẹ́ àsáré dé Rivers níbi tá a ti gbọ́ tán sọ wípé sole administrator táàrẹ Tinubu tí àwọn ọmọ Rivers tán fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n fi tipá ti kú kò yàn lé àwọn lórí tí ò sì bófin mu àti wípé tí nǹkan kan nú òfin section kankan nú òfin tí ò gbé lẹ́yìn tí ò wà lọ fún mo níṣẹ́ tún fẹ́ mọ́ pon náà ní ìlígù ni wọ́n lójú bẹ́ẹ̀ lọ wọ́n bá pè bẹ́ẹ̀ wọ́n wá ní administrator ọ̀hún Ibas wọ́n ní ó ti sọ̀mọ́ gómìnà tó bá léèyàn sọ̀mọ́ ọ̀nù èèyàn Ibas sọ̀mọ́ ọ̀nù yín náà rí o àbí kémi náà sọ̀mọ́ ọ̀nù àyà ni ìgbà kéèyàn ní o gbọ́dọ̀ yọjú nígbà tí FCC bá sọ̀mọ́ ọ̀nù èèyàn láti ṣe nǹkan kan téèyàn fẹ́ wá jẹ́jọ́ sí that's the language téèyàn fẹ́ wá jẹ́jọ́ sí kì í kàn ṣe pé ó invite ẹ̀ kì í kàn ṣe pé ó ní ẹ̀rọ jáde àjọ sí jáde ó sọ̀mọ́ ọ̀nù ẹ̀ ní pé wá akófìrí nǹkan kan. wọ́n ní administrator ológun yìí gẹ́gẹ́ bí ìròyìn táwọn yọ gbọ́ o wọ́n ló sọmọ́ gómìnà Fubara táwọn èèyàn fọwọ́ ara wọn yàn sípò yẹn Fubara o Wike fẹ́ dáná sun Rivers gidigidi ni mo ṣe ń rí yìí o. wọ́n ní àlẹ́jẹ́dì ni o kí Fubara àti igbákejì rẹ̀ wá farahàn kó tó di ọjọ́ 18th of April inú oṣù yẹn unfailingly kò gbọ́dọ̀ fẹ́ẹ̀lì pé kó wá fi rẹ́kọ́ọ̀dù bó ṣe ṣèjọba bó ṣe ná owó bó ṣe yan àwọn èèyàn sípò bó ṣe náwó nára pé kó wá ṣe accountability rẹ̀ fáwọn pé ó ṣe kókó pé láti jẹ́ kí òun lè jábọ̀ iṣẹ́ fún ẹni tó rán òun níṣẹ́ mo ní àtàrán wọn níṣẹ́ gbogbo náà la mọ̀ pé ààrẹ Tinubu ló fi ọ́ síbẹ̀ àti Wike mo ní àyà ìwọ ló kọ Wike síbi ṣé Wike sọ fún ọ pé òun mọ̀ sí òun ni gbogbo ayé ló mọ̀ jàre ọ̀gá mi ẹ mọ̀ fi ahọ́n bo àmúlòdà òótọ́ ni àyà mo ti bọ́ tẹ̀ sáfẹ́fẹ́ o wọ́n lélẹ́yìí ló máa sọ bóyá ó máa padà sórí oyè yẹn Fubara pé láláì jẹ́ bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó remain suspended làwọn ọmọ Rivers bá tú jáde pé abẹ́ ń sí ni ta ló sọmọ́ ọ̀nù ẹ̀ o gbọ́dọ̀ lọ o gbọ́dọ̀ ṣe bí láti ń sọ̀yún lọ́wọ́ mu ní ṣàǹgbà fọ́ gbogbo owó tí Fubara náà tó ti ná ń ta gbangba tó ti ná àti ẹ̀dá yóò lóun ná ń ta gbangba náà ní kámẹ́rà kú wà ń bẹ́ẹ̀ tó fi sọ ṣùgbọ́n sáwọn owó yẹn lẹ́tọ̀ gba àwọn owó tí ń dá àsìkiri ó lọ ṣọ́ọ̀ṣì ó lọ bí ó lọ gbá 500 million kì í sàpò òun o àpò ìjọba ni ó san fún yín owó kíni olóṣèlú wo náà lè yọ owó ẹ̀wò tí ò ní mẹ́ẹ̀ Nàìjíríà ṣùgbọ́n mi náà yọ ọgbọ́ wípé kó tó di pé wọ́n suspend ẹ̀gán kó nǹkan ti ń gbègbèsè àti probe Wike ẹ mọ̀ pé ọwọ́ Wike náà ló ti gbàjọba sì gbọ́ pé Wike ló fi bẹ́ẹ̀ wọn náà sì lẹ́ẹ̀tì ẹ̀ bẹ́ẹ̀ ni kì í selection
ṣùgbọ́n ìròyìn yẹn ò tí ì clear nítorí wípé sọ̀rọ̀sọ̀rọ̀ kan gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ kan lórí ẹ̀rọ ayélujára X wọ́n ní ó ní òun ti ṣèwádìí òun ti kàn sí àwọn tó yẹ kó ń kàn sí wípé wọ́n sọ wípé ìròyìn yẹn pé kò tí ì clear kó sì ò tí ì clear mo ní ṣé ká mọ̀ sọ ńgbà náà ó ní bó ń ṣe gbóòórùn rẹ̀ ó ní ń jọ bí ẹni pé òótọ́ ni o ṣùgbọ́n kàn jẹ́ ká confirm ẹ̀ mo ní ó dáa á confirm ẹ̀ ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ yìí ti ń jẹyọ gbogbo ìgbésẹ̀ wọn lòdì sí Fubara wọ́n ní Fubara sínú gan ni ilé ìkéré nínú ìgbésẹ̀ kan fẹ́ ṣe fún Fubara wọ́n fẹ́ yẹwọ́ ẹ̀wò ni wọ́n fẹ́ mú gidi wọ́n fẹ́ mú sọ́wọ́ ṣùgbọ́n wọ́n ní kò lẹ́tọ̀ọ́ o wípé administrator yẹn kò ní agbára nínú òfin láti sọmọ́nù odidi gómìnà táwọn èèyàn yàn sípò tó ní immunity mo ní ṣé bá ṣe suspend yẹ ṣé immunity rẹ̀ wà suspended ni wọ́n ní kò wà suspended wọ́n ní tó bá suspended ni wọ́n ní EFCC ó ti gbé kíní kan ó ti gbé wọ́n ní tó ṣẹlẹ̀ kì í sóhun gangan ni ó ṣẹ̀ bí kò ṣe wípé ìlú rẹ̀ náà sọ wípé náà fi ṣe excuse pé wàhálà fẹ́ ṣẹlẹ̀ ńlú rẹ̀ náà fi ṣe excuse tán fi ṣe emergency oru mo ní ó dá ń gbà náà. ibi tá a ti sàn yẹn lọ́wọ́ ni Wike tún ti gbóhùn sókè wípé Fubara kò tí ì wà bẹ̀bẹ̀ kò tí ì wà tọrọ ọ̀dáríjì. wọ́n ní mínísítà fún Federal Capital Territory Nyesom Wike ti sọ wípé gómìnà Fubara tán suspend ní Rivers ìyẹn sinmi láyè pé kò tí ì apologize fóun o pé òun ò tí ì consider pé òun ò dáríjì mo ní èyí. Ó ní he has not apologized to me to consider forgiving him. Nàìjíríà ti dojú kejì. According to him, for there to be forgiveness, the person who did wrong must first acknowledge and seek forgiveness. Abájọ tí Yorùbá fi sọ wípé bá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, a fi tòsì fàmọ́ra ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òun mọ kúlẹ̀kúlẹ̀ òwe yẹn. Ọmọ tó bá wí tí ń wọ àrùn kì yóò parun ni wọ́n ìfọwọ́ òsì fa ọmọ tí èèyàn bá wí tó bá sì ń wọ àrùn kì o. Ọmọ tó bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ náà máa ń fi ọwọ́ òsì fàmọ́ra o. Àwọn òwe Yorùbá ó lákọ̀ ó lábo ó bá bọ́mọ wí tọmọ ń bá sì ń ṣagídí sí ọ ọmọ tún bá wí sí ni o torí rẹ̀ ó fi pé o ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Portable ṣùgbọ́n ọmọ tó bá wí tó realize pé òun ti ṣẹ̀ òwe tí Wike ń parí ta ló wá ń bá sọ̀rọ̀ ex-militant leader High Chief Government Ekpobolo alias Tompolo tó pè é yẹn mọ̀ pé ni wípé bọ̀dá ẹ forgive Fubara ẹ jẹ́ á dá sọ̀rọ̀ yìí ṣùgbọ́n àwọn èèyàn náà ti wá ń sọ wípé kí ló dé tí Fubara náà ò lo ọgbọ́n tó ń jàjà ó ti mọ̀ páwọn ará bíi wọ́n ti mú òun tán kí ló dé tó ń jàjà kí ni ẹ̀mọ́ ní bóyá gbóòtọ́ dání bíyẹn bá ti gbóòtọ́ dání. Only and just like I will not accept rebellion from my son, I will also not cause more problems. Wike is angry, but he has to bring his temper down for the good of all. We will have a dialogue and resolve all lingering issues. And again, Fubara will resume to sit to his seat. Tompolo ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Wike ti dá lóhùn wípé kò rí bẹ́ẹ̀ o. Mọ́ dà sí, mọ́ tún wúrú náà sí títí tó jẹ́ wà bẹ́ẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀ o. Ọmọ tí ó bá ti realize pé kó ń bẹ̀bẹ̀ káwọn èèyàn kan jogun omi wàhálà tí wọ́n ní gbogbo eléyìí jáde kí Fubara náà fọgbọ́n ṣe ibi tá a ti ń sọ yún lọ́wọ́ ní sole administrator náà ní ẹ wá o ẹ mọ́ ti lọ ẹtẹnu báwọn náà jẹ́ kó náà sọ sọ̀rọ̀ ọ̀rọ̀ wà tó náà fẹ́ sọ mo ní kílẹ̀ yìí náà tún fẹ́ sọ. ibẹ̀ ni sole administrator náà ti sọ̀rọ̀ pé sáà mọ̀ pé òun lòun wá ìjáàjì báyìí o NBA gbẹ́nu sọ̀rọ̀ lọ́jọ́ sí wọ́n lòun wá ìlẹ́gà wọ́n ní kò sófin tó de àwọn ọmọ oníyẹ̀ẹ́sì wọ́n mọ òfin ẹgbẹ́ wọn ẹgbẹ́ agbẹjọ́rò ẹgbẹ́ adájọ́ ó ní òun ò bá sọ̀rọ̀ òfin ó ní ṣùgbọ́n wọ́n jẹ ìpínlẹ̀ wọn ní 300 million naira kan return ẹ̀ mọ́ lówó kíni lẹ́nu ìgbà tó débẹ̀ yìí ṣé wọ́n ló kó lé ẹ̀ lọ́wọ́ ní. Vice Admiral Ibok Ete Ibas retired ó ti dá òun padà fún ẹgbẹ́ Nigeria Bar Association nípa ìdí tí wọ́n fi relocate annual general conference tí wọ́n máa ń ṣe lọ́dọọdún wọ́n gbé kúrò ní Port Harcourt wọ́n gbé lọ sí Enugu Ibas ní ó tàbùkù Rivers wípé nígbà tí ìṣe pé wàhálà ṣẹlẹ̀ pé ó wà misleading ó wà uncharitable wọ́n ló sọ wípé NBA ní ẹ̀tọ́ wọn lágbára láti choose ibi tó bá wù wọ́n láti rèé ṣe conference wọn
wọ́n ní ṣùgbọ́n wọ́n àti ìsọ ìdí tí wọ́n fi gbé kúrò ní Port Harcourt. Mo ní sí yẹn wá yẹ kó dá wàhálà lẹ̀. Ó nítorí wípé wọ́n láti dá owó hosting right tí ìjọba Rivers tó san fún wọn, wọ́n ní láti dá padà. Mo ní 300 million. Mo ní sọ tó máa ń fún wọn lówó hosting ni. Èmi ò mọ̀. Wọ́n ní the statement partly reads, while we respect the NBA's right to choose its conference venues, we find it curious that the association, despite its principled position, didn't address the refund of the 300 million already paid by the Rivers State government for the hosting rights of the 2025. Mo ní láì ṣe FIFA, láì ṣe World Cup. Ṣé bí World Cup náà máa gbé kiri náà máa host 300 million náà fi host the conference. Only if the NBA truly stand on principle, it should demonstrate the same integrity and promptly returning these funds rather than benefiting from a state it's now publicly discredit. Ìjà Fubara àti Wike náà ló fà. Also, only the attention of the Rivers State government has been drawn to the Nigerian Bar Association announcement dated 10 April 2025, relocating its 2025 annual general conference from Port Harcourt to Enugu. Ó ní kò dùn àwọn ò pé wọ́n gbé kúrò l'Enugu. Ó ní ṣùgbọ́n kan dá owó padà. We find the reason cited for this decision, particularly the insinuation that the sole administrator actions have undermined democracy and the rule of law, to be misleading, uncharitable, and unbecoming of an association that pride itself on torí ẹ̀ náà ṣe gbé kúrò. Wọ́n ní kò sọ lórí ní Rivers. Wọ́n ní Rivers is governorless. Ibo mi náà ni. Wọ́n ní ẹni tó wà ńbẹ̀, wọ́n ní ìjọba wọ́n ní òfin ò tì lẹ́yìn. Wọ́n ní ìdí tán ṣe gbé kúrò ńbẹ̀ nù. Ẹni tó fi ò tì lẹ́yìn sí rèé. So náà ló wá fún wọn lówó ni tó fẹ́ gbowó. Ṣé bí Fubara ló fún wọn lówó? In care of state, owó state ni òun náà sì ní kíní bẹ̀ ní ìsìn. Ṣùgbọ́n lọ́rọ̀ kan ó ti ní kan dówó padà o. Ó sì ti sọ wípé òun ó gbé wọn lọ ilé ẹjọ́ o. Tí wọn ò bá dá owó padà o. NBA ti wá fèsì báyìí o, wọ́n ti dá administrator lóhùn. Wọ́n ní bọ́ọ̀bà mọ nǹkan kọ́ béèrè. Wọ́n ní kò sínú àkọọ́lẹ̀, kò sì sínú tàn wípé àmọ́ host kìíní àmọ́ fowó host ẹ̀. Wọ́n láwọn ò fowó host ẹ̀. Wọ́n ní ọ̀dọ̀ wọn náà ti fẹ́ wá ṣe tẹ́lẹ̀. Wọ́n ní ṣùgbọ́n pẹ̀lú gbogbo àríyànjiyàn, pẹ̀lú gbogbo bí ààrẹ Tinubu ṣe ba ojú òfin jẹ́ lórí wọ́n ṣe yan administrator tó sì suspend di ẹni tó yẹ kán suspend làwọn ṣe gbé kúrò. Wọ́n ní secondly, wọ́n ní Fubara lábẹ́ ìṣèjọba Fubara kẹ́ tó suspend díẹ̀. Wọ́n lòun ló fún àwọn lówó yìí. Wọ́n ní ẹ̀bùn sí ni pé kò ń fi kún ara owó tán fẹ́ fi host, pé kì í ṣe pé bóyá àwọn ta ọ̀ àwọn gba owó lọ́wọ́ ẹ̀ láti host ẹ̀ ń bẹ̀. Wọ́n lẹ́bùn ni. Wọ́n ní báwọn ṣe lọ Enugu náà ní ìsìn Enugu ó fàwọn lówó. Wọ́n ní kò sì fún àwọn wípé torí kàn lè gba venue. Ara owó tán fẹ́ lò ní wọ́n sí host ẹ̀ níwọ̀n ìgbà tán sí host ẹ̀, irrespective of ibi tán ti host ẹ̀ o. Ìbá ṣe Rivers, ìbá àmọ́ ṣe Rivers nínú lówó òun. Ẹ̀bùn sí ní kórè wọnú ìwé kórè wà kọ́lẹ̀ mo ní ẹ tún fẹ́ kó bá Fubara sí. Kí ló dé tán kìíní ìgan wọn náwó nàkúnàná pẹ̀lú gbogbo bí a ṣe mú àwọn aráàlú. Ẹ̀ ń kówó conference 300 million lẹ́ ń kó lẹ̀ fún conference kan. Conference tí í ṣe tó yẹ pé láàrin ọjọ́ mélòó pátápátá ọ̀sẹ̀ kan yóò tán tí a sì ń jẹ àwọn aráàlú. Tó bá kó owó yẹn sórí àwọn olókòwò kéékèèké yóò mú nǹkan jáde. Gbogbo wọn ló ní lọ́wọ́ jáde, gbogbo wọn. Ẹ gba gift 300 million. Kí lẹ̀ conference wo lẹ́yìn náà ń ṣe tí ó tó bẹ́ẹ̀? Wọ́n ti ní gift ni o, kó má sì retí nǹkan kan. Mo ní sẹ́lẹ̀ yóò tún ní dá wàhálà alẹ́ sọ̀rùn Fubara. Àwọn tó ti ń wá ọ̀nà láti mú Fubara. Ṣé wọ́n ní mú báyìí? Ṣé wọ́n ní ló gba àwọn kinní ìmú pé kò lẹ́tọ̀? Gbogbo owó tí ń pín kiri 500 million ṣọ́ọ̀ṣì tòní, 500 million ní crusade kan, 300 million lọ́dọ̀ àwọn NBA ní ìsìn. Gift ní gbogbo wọn pè mọ́dé ṣọ́ọ̀ṣì náà ní ìsìn. Àbí gbogbo ibi tí Fubara pín owó sí làwọn náà ó dè pé kán bọ̀ gbowó padà. Torí òun ni gómìnà ń gbà náà, ó sì láṣẹ. Miscellaneous gbogbo ẹ̀ ó bà lọ. Ẹ jẹ́ wá sáré kàn sí Ibasi náà administrator torí ó gbàlejò àwọn senator tán yẹn náà ń sọ fún wípé kó ṣe báyìí o, gbogbo ohun tó bá ṣe kó ṣe hàn sí gbangba tán ń pè ní transparency. As members of the Committee on Public Assets,
the very first time that the National Assembly will be having this kind of committee. Born out of the report we had in the Ninth Assembly, when another committee was constituted to investigate federal government's abandoned assets all over the Federation, which I chaired in the Ninth Assembly. The members of the House of Representatives Committee on Public Assets to Rivers State, and particularly to the Government House this morning, on this very important oversight visit. Your presence here today is not only timely, but also instructive, as it underscores the commitment of the National Assembly to ensuring the efficient use and effective management of federal assets across the Federation. Permit me to begin by expressing my heartfelt gratitude to the chairman of the committee for the kind words of encouragement and unwavering support. Your visit to Rivers State, and particularly to the facilities of Nigerian Ports Authority in Port Harcourt area, is timely and significant. And the reason why you are seeing protests and counter-protests is that the alien, that the sole administrator, the unconstitutionally appointed sole administrator, is bent on carrying out just a singular tax. And what is that tax? To see how you can dismantle the structures of the executive governor of Rivers State, the person of Similar Ifobra, and hand over the state structures to the FCT minister, Yes Owike. And with the actions he has taken, that sole administrator was appointed, like Rivers State is now an agency of the federal government, where the federal government will wake up unilaterally and make pronouncements that the people, the one that has been elected has been removed and another one has been appointed. If it happens today that after the 6 months, the president comes up with another statement that there is still no peace in Rivers State and the suspension should continue, and they renew another 6 months and another 6 months, we will get to 2027. wọ́n sá ti sọ wípé kan dá owó padà for the progress and peace of Rivers State. Mo ní ó dá wàhálà yín nù, gbogbo wàhálà tẹ́ ń fà lẹ́sẹ̀. ẹ̀sẹ̀ jápò bẹ́ẹ̀ jẹ́ adé ọ̀dọ̀ àwọn ní cryptocurrency yìí o. gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wọ́n ní members of the Nigerian police, wọ́n ní àwọn agbófinró, àwọn ọlọ́pàá àti àwọn Western Nigerian Security Network. ní Àmọ̀tẹ́kùn wọ́n ní wọ́n ti condemn, wọ́n ti tẹnu àbùkù lù bí CBEX bó ṣe ti ọ́fíìsì rẹ̀ pa ní Òkè Àdó nìbàdàn ní Ọ̀yọ́ State lọ́jọ́ Tuesday lánàá, tó sì jí ogunlọ́gọ̀ owó àwọn èèyàn ọmọ Nàìjíríà. wọ́n ní ìdí nìyí tí àwọn náà ó sì tójú bọ̀ báyìí, àwọn fẹ́ ṣe investigation àwọn. wọ́n náà sì ti take over ọ́fíìsì wọn wípé àwọn penalize àwọn gbogbo àwọn tí ó bá lọ́wọ́ ń bẹ̀, ìbá ṣe jẹ́ǹtì wọn ni o, gbogbo ẹni tí tọ́wọ́ àwọn bá ṣàtìràn àwọn ò dìímú, àwọn ò fi òfin, àwọn ò fi tọ ọ̀rọ̀ yìí. Mo ní ó dáa, sáwọn èèyàn ó wà rówó wọn gbà, kò sẹ́ni tó lè promise anybody. ṣùgbọ́n àjọ EFCC ti fi léde wọn ní ó ṣeé ṣe kí àwọn aráàlú, pàápàá jùlọ àwọn tí owó wọn wọ kóló CBEX, pé kán rí owó wọn gbà padà, ṣùgbọ́n yóò pẹ́ díẹ̀, yóò take time. ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu àwa kọ́ la sọ bẹ́ẹ̀, kẹ́ ẹ mọ̀mọ́ wá phone number wa kiri pé ó ti láàrò owó wa gbà, ọ̀nà wo lágbàgbà. Expectedly, we've been receiving quite a number of calls from, Nigerians from all walks of life, from the media, from some of the victims, and from those who are not yet victims and who want to be properly educated about what can be done, to affect this kind of thing. So you should expect that people will be calling from all parts of the country, trying to figure out what the commission is doing, whether there is any remedy anywhere, and whether there will be any punitive action that the commission would take, maybe against those actors, or possibly even some of the victims. So we have been having calls. We were not waiting for Nigerians to call us before we started our work. Of course, we have been working. We were not beaten by what actually happened. Our dragnet is wide. Our intelligence is very effective. And we were tracking that digital trading platform. We were tracking it. We profiled quite a number of things concerning the platform. You will recall that March 11 this year, the executive chairman of the EFCC, Mr. Ola Olukoyede, had cause to instruct us to alert Nigerians about 58 Ponzi scheme companies. We came out with a list. So that showed that we are proactive and we have our hands on what is happening. So concerning this investing, we will need, it's not that
We didn't know, and we've been alerting Nigerians about ways and means how to separate themselves from this kind of shenanigans. So before the calls came, we were working. While the calls are coming, we are working, and even after the calls, we are still working. But the essential thing is that, of course, we are going to discuss some of the things that Nigerians should be looking out for, concerning this kind of investment schemes and all of that. But I can assure you that all of the profiling that we need to do, contacts that we need to make, some collaborative engagement that we need to make, we're already doing that. We're in contact with Interpol, we're in contact with many of our development partners, and Nigerians will know that the EFCC, as usual, is on top of the matter, and we are going to come out with very, very impressive reports. No, certainly no. Certainly no. Certainly no. See, it will be very, very irresponsible and unprofessional of the EFCC to say that, oh, you have lost your money, there is nothing the commission can do about it. No, certainly no. We're already working with Interpol, and we're already working with our international development agencies to ensure that these people are brought to book. Investors, they are going to get their money back. And we're already working on that. But everything I'm saying is that this kind of thing could have been averted. But be it as it may, it was not averted. We are not going to throw our hands out helplessly and say that, no, there's nothing the EFCC can do about it. No. We are more responsible, we are more professional than that. So we have spread out our wings. We are talking to Interpol, we are talking to all the necessary agencies across the world to be able to bring all the actors. We are going to bring them to book. And investors, they are going to have their money back. It might not be in the short term, but I can assure you that the Commission, as the leading anti-corruption agency in Nigeria, is not going to allow investors to just lose their money like that and say that no, because they are not compliant with it. No. Escapism, is not a solution to any problem. We are going to do our work. But I'm just saying that to avert future occurrence of this kind of thing, there are some things that Nigerians also need to pay attention to. But at least there is a shaft of light at the end of the tunnel. The Commission is going to do its work, and we are going to bring all the actors to book. Ọ̀dọ̀ ọmọ yìí tí a gbọ́ wípé orí ló tún kó yọ ìyẹn Portable wọn kan nìkan fi ilẹ̀ kan jẹ́ ó jẹ́yà ṣùgbọ́n ẹ̀jẹ̀ kan dáríjì òun náà yóò gbọ́n ọmọ líle ni ṣùgbọ́n yóò gbọ́n o. Ṣùgbọ́n àlàyé wà lórí ọ̀rọ̀ rẹ̀ o bó ti jẹ́ wípé Alhaji Òṣùpá Dr. Saheed Òṣùpá wọ́n ti jáwọ́ nú ọ̀rọ̀ rẹ̀ ṣùgbọ́n àlàyé wà ń bẹ o torí lẹ́yìn ìgbà tí wọ́n túlẹ̀ la gbọ́ wípé wọ́n ní ẹni tó yẹ kó wá sí onídùúró rẹ̀ ìyún náà tún yarí àmúlógá o bẹ́ẹ̀ náà ní ilé ìgbafẹ́ kan tó fẹ́ mú lẹ̀ àmúwá fún yín lánàá. Alága ẹgbẹ́ àwọn olórin Performing Musician Association of Nigeria PMAN ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara Alhaji Adisa Ọ̀wálà ti sọ wípé òun ò lè wá sí onídùúró fún Badmus Habib Okiola Portable nílé ẹjọ́ láíláí ó tún fi láíláí sí kí ló dé ó bá jọmọ yín kọ́ wọ́n ní Adisa Ọ̀wálà sọ èyí nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí aago lọ́jọ́ ìṣẹ́gun ọjọ́ 15 oṣù yìí kó tó di pé Portable gba ìdáǹdè lọ́gbà ẹ̀wọ̀n bóyá kì í sọmọ ẹgbẹ́ wọn. Portable tí ó jẹ́ olórin tàkásùfè ló ń jẹ́jọ́ lọ́wọ́ tó tiẹ̀ jẹ́ wípé ẹjọ́ ìbanilórúkọ jẹ́ ni ṣùgbọ́n ẹni tó bá lórúkọ jẹ́ ti ló ń fi ilẹ̀ ṣùgbọ́n àtìgbà náà ni àwọn ẹbí olórin náà ti gbìyànjú láti meet up pẹ̀lú bail condition tí wọ́n fún wọn o ṣùgbọ́n tí alága PMAN tí agbẹjọ́rò rẹ̀ ló mọ̀ tí ẹni òun ò lè so ní dúró kí ló dé tí wọ́n fi láwọn ò lè so ní dúró nígbà tán bá àwọn oníròyìn sọ̀rọ̀ wọ́n ní kò sí ẹni tó wá bá òun wípé kóun wá dúró Portable ó ní kán mọ́ parọ́ kí ló wá dé tí agbẹjọ́rò ń sọ ọ̀rọ̀ yìí abẹ́ ẹ̀gbọ́n lánàá ni tó ní ti kàn sí àwọn onídùúró pé wọ́n sì ń bọ̀ wọ́n ní kò sẹ́ni tó wá bá wọn bẹ́ẹ̀ náà Alhaji Òṣùpá wípé nígbà tán wá Portable ń rá bàbà ó ń bẹ̀ wọ́n pé àwọn ọlọ́pàá gan tún bá bẹ̀ ṣùgbọ́n ẹ wá wo ohun tí agbẹjọ́rò Portable sọ ìṣẹ́jú wa lóye sọ lójú kámẹ́rà àbí ká tún tẹ̀ ní ẹ bá ń tún tẹ̀ sílé agbára ẹ̀jẹ̀ àgbọ̀ bóyá ojú mi ni àbí tí mi ni ò rántí ẹ̀jẹ̀ àgbọ̀. Anambra sheet àwa la dúró fún Portable nǹkan tó ṣẹlẹ̀ ni pé Saheed Òṣùpá ó competition mọ́ Portable pé ó jí orin òun kọ ó sì bá ń lórúkọ jẹ́ so àwa wá gbé lọ police headquarter wọ́n lọ arrest ẹ̀ ní Sango Ọ̀tà wọ́n gbé lọ police headquarter pàtàkì ní police headquarter wọ́n fún ní bail àlọ́lé pàtó dàrọ̀ ẹ̀ Saheed Òṣùpá wá ọmọ yẹn dẹ̀ bẹ́ẹ̀ ó dọ̀bálẹ̀ ó bẹ̀ ó ṣe everything ìfá àtàwọn ọlọ́pàá gan bẹ̀ ó dẹ̀ ní rárá kóhùn gbà pé àfikàn gbé wá court ìgbà tí wọ́n dẹ̀ gbé dé court sí Ọlọ́run ṣe court fún ní bail wọ́n ní kó máa lọlé kó wá máa ṣe ìjẹ́jọ́ láti dé. lẹ́yìn eléyìí kí wá ní ohun tó kàn.
nǹkan tó kàn sí ni pé nǹkan tó kù sí ni pé àbàfẹ́ ti bèèrè tí ó sì máa ń lọlé lágbára náà. Kí ni àwọn ohun tí bẹ́ẹ̀lì rẹ̀ pè fún? Wọ́n ní chairman BMAN Performing Musician Association of Nigeria Kwara branch, then ẹni tó wá nílẹ̀ ní GRA, chairman BMAN dẹ̀ ti ń bọ̀, èmi ni lawyer it's my client, mo sì pé ó ti ń bọ̀, so then GRA àti rí one of my clients náà tó nílẹ̀ ní GRA tó dẹ̀ ní sí ọ̀fun òun náà ti. Ó dẹ̀ ọ̀nà ilẹ̀ ti gbọ́n yẹn o, ṣùgbọ́n tí alága PMAN ẹ̀ka ti Kwara sọ ní Ìlọrin ó ní wọ́n kàn bá mi sọ̀rọ̀ lórí aago lásán ni o, kò sẹ́ni tó wá bá mi sọ pé kí n wá dúró fún Portable nílé ẹjọ́. Ó dáa kí náà bá yín sọ, bẹ́ẹ̀ sì ni Portable kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn, bóyá sì tàn wá fún wọn lórí aago nù. Mo bi wọ́n pé sọ ní káàdì ìdánimọ̀, wọn ò lè dáhùn. Nídìí tí mo fi ní mi ò lè wá dúró fún un nítorí kì í ṣe ọmọ ẹgbẹ́ olórin mi. Bẹ́ẹ̀ ni èmi náà ti ń wò tẹ́lẹ̀, nítorí pé ojú olórin mi ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ẹgbẹ́, ó gbọ́dọ̀. Lórí awuyewuye wípé bóyá Portable ó tún padà bu ẹni ẹlẹ́ni báyìí. Lórí awuyewuye wípé Saheed Òṣùpá ti gbé alága PMAN náà láti má yọjú sí ilé ẹjọ́, ẹgbọ́n táwọn èèyàn ń sọ. Àdìsá Òwàlà sọ wípé ẹnikẹ́ni kò bá òun sọ bẹ́ẹ̀ o. Saheed Òṣùpá ò pé òun pé kò mọ́ yọjú síbẹ̀ o. Olórin fújì ni mí, olórin fújì ni Saheed Òṣùpá náà. Tí wọ́n bá ní ó pè mí kí n má lọ dúró fún wọn, wọ́n rí wí, ṣùgbọ́n kò pé àwọn. Portable kì í ṣe ọmọ ẹgbẹ́ hip hop ló ń kọ, fújì ni Saheed Òṣùpá ń kọ, ó sì tún jẹ́ ọmọ ẹgbẹ́ PMAN. Saheed Òṣùpá nìkan ló lè mú mi dúró fún Portable. Àbẹ́ẹ̀ rí báwọn pé agbẹjọ́rò gan ẹni tó ń bá jà gan ló lè mú kó ń dúró. Agbẹjọ́rò kankan ò lè sọ bẹ́ẹ̀. Ìdí kan tí mo fi lè dúró fún Portable ni tí Saheed Òṣùpá bá sọ pé òun kò ṣẹjọ́ mọ́, ó sì ti lóhun ò ṣẹjọ́ mọ́, kò ní ìdí ìdúró mọ́. Tí Òṣùpá bá ní òun kò ṣẹjọ́ mọ́ báyìí, máa yọjú sílé ẹjọ́ láti dúró fún Àdìsá Òwàlà ṣàlàyé ẹni ẹlẹ́ni, kò fẹ́ kó rẹ̀ sí wàhálà. Lẹ́yìn ọ̀rẹ́ Saheed Òṣùpá foríjì Portable o, kó máa lọ ní àlàáfíà. Wọ́n ní ṣùgbọ́n bó ṣe jáde báyìí pé kò máa lọ torí bọ́n ṣe túlẹ̀ yẹn náà. Pé mi wá ń béèrè pé ṣé bọ́n ṣe túlẹ̀ yẹn náà só sì ní ìdí onídùúró mọ́ ni nígbà tán ti tú ẹjọ́ ká. Ṣùgbọ́n yùn kọ́lá tún fẹ́ sọ báyìí tó tún wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà le. Arákùnrin tá a sọ wípé wọ́n ní onílé ìgbafẹ́ ń bẹ̀ tó ti pe Portable pé kó wá kọrin tó ló jẹ́ ní 6.3 million torí kò yọjú wá kọrin, bó ti jẹ́ pé wọ́n ní Germany ló wà, ṣùgbọ́n àwọn ọmọọṣẹ́ rẹ̀ mọ́níjà rẹ̀ ó dúró ti Portable lọ́rùn ni. Wọ́n ti pèsè ọlọ́pàá wọn lẹ̀ tán fẹ́ dìímú báyìí. Wọ́n ní Dr. Saheed Òṣùpá ló tún fẹnu sí wípé ẹ fi ilẹ̀ ọ̀bùnrin kó ọkọ̀ ti hàn mọ́ ni kán mọ́ tún sọ wípé òun tú ẹran lẹ̀ òun ò yọkùn lọ́rùn rẹ̀. Bó bá mú Portable rè mú lọ́jọ́ mi mú táìmù tó ń mú yìí tó ń ti túlẹ̀ jọ jẹ́ kí tútúlẹ̀ òun tó ń túlẹ̀ àti tó ń yáfi rẹ̀ kó ní mínì. Ṣé wàá sanwó rẹ̀ ní àwọ̀ àmọ́ bóyá àwọn ìjọba ara wọn sọ bóyá bọ̀dà Saheed bóyá Dr. Saheed ni ó bá sanwó tó jẹ, bóyá wọ́n bá ṣẹjọ́ lọ́jọ́ mi, wọ́n sá ní ọpẹ́lọpẹ́ Dr. Saheed tó fẹnu sí o. Ṣùgbọ́n wọ́n ní kí Portable náà kórè fi ìjánu torí wọ́n ti fá orí rẹ̀ dẹ̀yìn náà rí lánàá, wọ́n ní kórè fi ìjánu, kórè fi mú ẹnu rẹ̀. Ṣùgbọ́n wọ́n nígbà tí wọ́n fi fagilé ẹjọ́ tí wọ́n mú Portable padà, Àjàsá sọ pé Portable múra bí obìnrin lọ sí ilé ẹjọ́ mú nírú kí lélẹ̀. Agbẹjọ́rò náà níṣe ni Portable múra bí obìnrin kí àwọn èèyàn má bàa dámọ̀, ó wọṣọ obìnrin ó sì fi ìjáàbù bo orí rẹ̀. Bí wọ́n ṣe sáré ṣe gbogbo rẹ̀ pàápàá ni mọ́tò gbé sáré jáde. Àjàsá ṣàlàyé bí wọ́n ṣe gbé Portable kúrò nílé ẹjọ́ ní ìròyìn kan tí a kò lè fìdí rẹ̀ múlẹ̀ sọ pé àṣé ni àwọn ọlọ́pàá tún fẹ́ tún mú. Wọ́n ṣe gbé kúrò nílé ẹjọ́ bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá yẹn tún fẹ́ tún mú. Ọpẹ́lọpẹ́ Dr. Saheed Òṣùpá wọ́n sáà ti fi ilẹ̀ báyìí o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó dẹjá kò lórí ìròyìn ẹjẹ́ á dé orí ìròyìn ti Ganduje. Ẹjọ́ tí ìpínlẹ̀ Kano tí wọ́n gbé lòdì sí lórí $413,000 tán ni wọ́n rí tí kámẹ́rà mú lọ́jọ́ sí tó ń kó sí inú àpò. Wọ́n ló fẹ́ da ẹjọ́ yẹn nù ṣùgbọ́n ilé ẹjọ́ ní rárá àwọn ò gbé ẹjọ́ wọn rìsáàfù ẹjọ́ ọ̀hún á wà fún yín lẹ́kùnrẹ́rẹ́ báyìí bó ṣe ṣẹlẹ̀. Ẹni bá ṣe ń gbọ́ wọ́n ní ilé ẹjọ́ gíga kan ní Kano wọ́n ní
wọ́n ti sọ wípé ẹjọ́ yìí gbọ́dọ̀ kọ̀ntínú pé èèyàn kankan ò lè dànù. Ní ọjọ́ Tuesday àná ni wọ́n rìsáàfù ẹjọ́ yìí. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Kano ni wọ́n gbé ẹjọ́ yìí lòdì sí Ganduje tó ti gbà kan jẹ́ gómìnà wọn ní Kano rí. Wọ́n ní ẹ̀sùn 8 ni wọ́n fi kàn án. Wọ́n ní pápánbárì rẹ̀ náà ni wípé ó lóun ò jẹ̀bi. Ó tún wá ń sọ wípé ilé ẹjọ́ ò ní jurisdiction láti gbọ́ ẹjọ́ àwọn ní ilé ẹjọ́ ò ní jurisdiction. Ibo ló ti gba bribe? Ibo ni kámẹ́rà ti ká ọ? Kí ń gbà tó gbà á? Ta ni ọ ń gbà náà? Ṣebí wọ́n ni gómìnà ń gbà náà? Kí ló wá dé tí ìpínlẹ̀ Kano ò lè gbé ọ lọ ilé ẹjọ́? Wọ́n ní 413,000 tó kó sápò lọ́jọ́ sí àti 1.38 billion naira míì. Wọ́n ní wọ́n fẹ̀sùn yẹn kan Ganduje, ìyàwó rẹ̀, ọmọ rẹ̀, Afsatu ìyàwó rẹ̀, ọmọ rẹ̀ Umar àtàwọn 5 míì. Wọ́n ní àwọn míì tó tún wà ń bẹ̀ náà ni Abubakar báwo ṣàdárúkọ gbogbo wọn lọ báyìí tọ́jọ́ kówó mi. Ṣùgbọ́n wọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ ẹjọ́ yẹn ni wọ́n nígbà tí àwọn agbẹjọ́rò Ganduje ti rí wípé ó jọ bẹ́ẹ̀ nípa àwọn eléyìí wọn ò fẹ́ kógun mi wọn ò fẹ́ gbà ó. Wọ́n ní náà bá apply fún extension of time láti jẹ́ kí ilé ẹjọ́ kó gba ẹ̀bẹ̀ àwọn. We have filed a preliminary objection challenging the jurisdiction of this court dated November 18, 2024 along with wọ́n sàn wá irọ́ mọ́rọ́ ẹ̀sìn máa ní kóòtù ò ní jurisdiction. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò ìjọba ìpínlẹ̀ Kano Mr. Yodeji Adedipe Sanu ni wọ́n ní àwọn náà ti reply pé àníwọ̀n lè da ẹjọ́ inú. Ó ní our reply is supposed by 7-paragraph counter affidavit and a written address dated December 13. Ẹ̀yin fáìlì ẹ̀ ní ẹ̀yin fáìlì tiyín ní November àwọn dá padà àwọn fún yín lésì ní December. Kí wá ní ilé ẹjọ́ sọ? Ilé ẹjọ́ ní àwọn rísáàfù ẹjọ́ yìí pé Ganduje ó jẹ̀jọ́ kò sí bó ṣe mọ èèyàn tó. Wọ́n ní ẹgbẹ̀rún sàámù rẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ. Wọ́n fẹ̀sùn kàn ni ó wà lè ní kí ilé ẹjọ́ da ẹjọ́ nù wọn ló dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n a mọ̀ wo ọwọ́ agbára tí Ganduje ó gbé ẹjá kó ń bẹ́ ọjà sáré dé ọ̀dọ̀ àwọn ti pro Wike àwọn lawmaker assembly níbi tá a ti gbọ́ tán sọ wípé ilé ẹjọ́ sá ti dismiss ẹjọ́ tí wọ́n báyìí torí Labour gbé ẹjọ́ lòdì sí àwọn ọmọ assembly wọn yẹn náà àwọn pro Wike tán láwọn sí ọ̀pàpà parada sí ẹgbẹ́ APC. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ bẹ́yìn yọ wọ́n ní eré làwọn sí sọmọ fi rú ẹ̀ ṣeré sẹ́yìn àmọ́ fi mo dákú ṣeré èyí tẹ́ ti lẹ́ẹ̀ ti catapult tán ti welcome yín náà ẹgbẹ́ APC wọ́n sàtún ti dẹjọ́ LP Labour Party nù báyìí mú ní bóyá ọwọ́ Wike náà ló wà ń bẹ̀. Ẹjẹ́ àdọ́dọ̀ ìjọba àpapọ̀ níbi tá a ti gbọ́ tán sọ wípé nǹkan ó ṣẹlẹ̀ o lórí ọ̀rọ̀ ẹkọ́nọ́mì ó dẹnu kọlẹ̀ o kán tiẹ̀ tó sọ̀rọ̀ láti gbọ́ pé tòmátì tún ti wọ́n. Àwọn èèyàn ní tòmátì nìkan kọ́ ló wọ́n o wọ́n ní gbogbo nǹkan ń gbówó lérí ni wọ́n ní tẹ́lẹ̀ ó ń dúndù ó ń lọ òkè ó ń lọlẹ̀ ó ń lọ òkè ó ń lọlẹ̀ wọ́n ní ìsìn ó ti dúró lókè mọ́ níbẹ̀ náà ni dọ́là náà tún ti na náírà pa euro náà tún kẹsẹ̀ gbò. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn aṣojú kí ló fẹ́ ṣe ẹkọ́nọ́mì ṣe ń gbáradì ẹkọ́nọ́mì yìí ni nǹkan tún dé bá Nàìjíríà yìí o nítorí tàríìfù tí Trump àti nítorí owó epo tó já wálẹ̀ lágbàáyé bẹ́ẹ̀yàn bá ti kó gbogbo ẹyin sínú báskẹ̀tì kan náà tẹ́lẹ̀ àgbójúlé Nàìjíríà epo ni wọ́n ní nǹkan míì iṣẹ́ àgbẹ̀ tẹ́lẹ̀ níṣẹ́ ilẹ̀ wa sùnwọ̀n kì í ṣe iṣẹ́ àgbẹ̀ mọ́ oil block gbogbo wọn náà ranjú mọ́ epo ti wá pípò bá tiẹ̀ wá lọ di $1 per barrel kí ni ibo Nàìjíríà ó sì ṣe wọ́n wọ gbèsè wọ́n wọ oko gbèsè nù o lifeline Nàìjíríà nìyẹn o abẹ́ ẹ̀ tí ìrò débẹ̀ nǹkan yọkan ní tó ń dá wàhálà lẹ́yìn rivers nìyẹn ń tán ranjú mọ́ nìyẹn tàbí tẹ́pọ̀ lọ gbẹ tí ò sí mọ́ tàbí tó wó epo lọ já wálẹ̀ àwọn èèyàn ò sì dìpẹ́ǹdì lórí mọ́tò tí ń lo epo mọ́ gbogbo tẹkinọ́lọ́jì tàn ṣe síta ní ìsìn nínú kó máa lo gáàsì tàbí kó tiẹ̀ mọ́ lo electricity ń táwọn èèyàn ṣe jáde ni yóò lẹ́yìn Nàìjíríà sì ń yọ̀tọ̀ mi wọ́n ń jẹ àjẹbánu inú wọn ń dùn agbójúlógún gbogbo àwọn ilẹ̀ Haúsá yìí náà gbójúlé nǹkan ní nǹkan yóò lẹ́yìn fún Nàìjíríà. Ẹ já mú ọ̀rọ̀ wọn wá fún yín kí ó lè yé wa dáadáa bá a bá paradì káwá sáré dẹ́kọ̀ àwọn tán ní fẹ́ kó kinní ńlẹ̀ solar panel.
The aspiration of the American president to ensure that the crude oil price or the oil price has come down to maybe crude oil price to come down below $50 a barrel. And that's why he encourages more exploration in his country. As consumers of the derivatives of crude pricing, that the price is coming low. But when we look at globally as a nation, it's not good for our economy because our revenue inflow is also impacted and licensed to operate. And out of this, we have 10 major refineries that contribute, have installed capacity of 1,214,000 barrels per day. Out of this, of course, we have the Dangote refinery that is 650,000 barrels per day capacity when they are fully operational. Trump yàtọ̀ sí tàrífù tí Trump gbélé wọn lòun náà ló tún pùsì wípé kówó epo já wálẹ̀ dependency ọ̀nà epo àgbọ̀kànlé Nàìjíríà kákànjì lọ́jọ́ kankan ni 1 barrel of petrol is down $1. Tán lórí yín bá ó bá wọn nù wọ́n demonetize ilé ayé wọn nù. Wọ́n demonetize ilé ayé wọn ní àdúrà yín gbà tàbí képo gbẹ. Ọjọ́ yẹn náà tó mọ́. Wọ́n ní fẹ́ ṣèjọba mọ́. Ẹ ní rí wọ́n di ẹ wá dìbò fún mi mọ́ wọ́n ní ṣe politics mọ́. Bóyá wọ́n fi báyìí jalè àbí. Nǹkan fi jà yín lólè. Nǹkan jókòó tì nìyẹn. Kì í sọ̀rọ̀ ṣe pé wọ́n fẹ́ ṣèjọba àmọ́ fẹ́ mú lùdà. Wọ́n rán yín. Nǹkan jókòó tì nìyẹn. Wọ́n ti sọ gbọ́n ọmọ Nàìjíríà di adìyẹ gólóbà. Ẹ má complain. Nǹkan jókòó wọ́n ti gbàgbára lọ́wọ́ ọmọ Nàìjíríà kò ságbára àjà kankan mọ́. Protest rally táwọn ọmọ Nàìjíríà tún ní gẹ́gẹ́ bí kinní àwọn aráàlú bíi tiwọn náà tún lò. Agbára wà ní ọmọ Nàìjíríà ní lòdìsọ lórí wọn kò sí mọ́. Èyí oúnjẹ wọn jẹ́ kẹ́rọ oúnjẹ jẹ́. Oúnjẹ everybody lé kiri báyìí bọ́n ṣe jẹun. Kò sẹ́ni tí ń ronú pé they are not living in Nigeria, they are surviving. Wọ́n live life, wọ́n survive ni. Ẹ jẹ́ a survive ni. Àmọ́ ń tọ́lá ó sọ ẹ jẹ́ a survive ni. Má ṣe o. Ó rẹ̀ káàbọ̀ padà ẹjá sáré dẹ́kọ̀ níbi tá a ti ń gbọ́ wọn ni wọ́n fẹ́ kó solar panel ńlẹ̀ o. Mo ní kí ló tún dé tẹ́ ẹ fẹ́ kó solar panel ńlẹ̀ o. Wọ́n ní àkótí tó báwọn ò fẹ́ import mọ̀ mo ní eré gélé lẹ́ ń ṣe. Adé ń ṣeré gélé adé ń gùn kẹ̀kẹ́. Adé ń ṣeré gélé adé ń gùn kẹ̀kẹ́ níbi tí ẹlẹ́yin ìjòkó. Mo ní lánàá lóòótọ́ lẹ sọ fún wa wípé ìjọba ààrẹ Tinubu ti fi 700 megawatt míì sórí national grid. Pé àwọn èèyàn ó tó mọ́ yọ̀tọ̀ mi nípa náà pé káwọn èèyàn rè mọ́ dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu. Mo ní sẹ́yìn lẹ gbójúlé tẹ́ fi ń ṣe bí ọlọ́ba tẹ́ fi ní àwọn tí ń lo sólà ẹ̀nì jẹ́ kán kó sólà kíní wọlé mọ́. Mo ti ẹ̀gbọ́n wọn ní jẹnrétọ̀ kan ti wà ní ìsìnkò ní ìdí kan repo sí mọ́ ara ti ń kan wọ́n. Wọ́n bá ti rí páwọn ọmọ Nàìjíríà ti rí ojútùú sí ìṣòro kan báyìí wọ́n mọ̀ bínú orí. Èèyàn sì lè bínú orí kó fi fìlà dédì. Ẹ fà àwọn onísólà alẹ́ market deregulation of market nìyẹn. Ẹ lé nítorí pé ẹ fẹ́ kí nǹkan ẹ̀yin ò ṣe bẹ̀rẹ̀ lórí epo. Kẹ́ ní kán mọ̀ kó epo jáde mọ́ pé kán mọ̀ ṣe locally. Kí ló mú yín tẹ́ ní refinery tí ń ṣiṣẹ́? Orí solar lẹ ti wá fẹ́ bẹ̀rẹ̀ ẹ ti rí páwọn èèyàn wọ́n fẹ́ dúró lórí national grid yín mọ́. Ẹ mọ iye ilé iṣẹ́ tó ti kúrò lórí national grid tó ń faná fúnra wọn. Àwọn tó tún wá ní ilé àwọn private homes àwọn náà tó ti ní solar ní ìsìn ẹ wá ń bínú wọ́n wá ní fẹ́ dá lithium battery production lẹ́ẹ̀lẹ́kọ̀ọ́ ń tẹ̀ tí ìdálẹ̀. Ṣé bí èèyàn máa fi sùn sínú máa wọ́bẹ̀ ni? Locally tí ìbẹ̀rẹ̀ sí ní ṣe tẹ́ tí ìmọ̀ bóyá máa wà durable àbí kò wà durable a ti ń sọ̀rọ̀ láti bí oṣù bíi mélòó kan ní ìsìn wọ́n ti wá fòtélé wọ́n náà fẹ́ àwọn oníjẹ́ kan kó sólà wọlé mọ́ wọ́n ní ká mọ̀ sọ pé wọ́n báànù ẹ̀ mọ́ ní kí wá ní túmọ̀ tẹ́ ṣe báànù ẹ̀ náà ni wọ́n ní rárá wọ́n ní local production wọ́n ní ọ̀dọ̀ ibi tẹ́ ti fẹ́ gbà mọ́ jẹ́ káwọn èèyàn máa ra ọjà Nàìjíríà nù ibi tẹ́ ti fẹ́ mú ti yín nù ẹ fẹ́ mú bí kékeré ẹ fẹ́ bù bí gíga ó dáa o wọ́n fẹ́ kó yín sí ìyọnu ní Nàìjíríà o àwa ní àbùyín gbọ́ ni o ẹ ń bá lè ra sólà rẹ̀ kúrò ìrà pamọ́ o ẹ jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ wá sáré dénú ròyìn níbi tí a ti mọ̀ mú ọ̀rọ̀ àwọn Chibok girl wá fún yín ọdún 11 rèé tán ti jí àwọn ọmọ ìgbé lọ ṣùgbọ́n díẹ̀ nù wọn tí wọ́n dóòlà ẹ̀mí wọn tán rí gbà padà àwọn náà ganu sí máìkì. àwọn èèyàn wá ń bi mí pé Ọ̀gbẹ́ni Bobby ọdún 11 tí ìṣẹ̀lẹ̀ Chibok ti ṣẹlẹ̀ pé ṣé o fẹ́ sọ fún wa wípé ìjọba ti kógojá
wọn jíyàn lọ́mọ Nàìjíríà mo ní talẹ̀ǹbì ó ṣe bó ṣojú gbogbo wa ni ṣojú gbogbo wa ni ìkan sáà ṣẹlẹ̀ ní Plateau ni àti ẹ̀gbọ́n kún yẹn lọ́wọ́ rẹ̀ pa wọn mọ́lẹ̀ ni ìkan náà tún ṣẹlẹ̀ ń bẹ́nu ẹ̀ mo ní wọ́n jí ń jáwọn èèyàn bí ọ̀jájú ni wọ́n sì ju ọ̀jájú nílẹ̀ ni wọ́n ga o ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ jágbọ́n lẹ́nu ọmọ síbọ̀ gẹ̀ẹ́sì yóò fi yé adáadáa bá paradì ká mọ̀ dágbére nínú ìròyìn tó ní. They thought we will break, but they forgot who we are. Even in darkness, we shine like stars. They are locked our body, but not our mind. We hit on to hope, to dream, we will find. 2014, I remember, Bring Back Our Girls was everywhere. On news, on speeches, famous people spoke, leaders promised actions. Where is the action? Like, where is that passion? We need that passion again. This is a somber reflection because we know that we won't stop battling, we won't stop fighting, we won't stop praying. So our focus has been to pressure government to do its job, good governance, rescue our girls, the ones that have been rescued, help them, rehabilitate them, psychosocial support so they can stand on their own feet. The communities, Chibok is just one example of communities that have been devastated by violence and terrorism. All those communities, give them the required support, provide the required security so that they can have a livelihood. Ìwọ̀n bá àwọn tí orí kó yọnu wọn nìyẹn o àwọn kan sì wà ńbẹ̀ o wọ́n sì wà lọ́dọ̀ wọn èmi ti kú o ṣùgbọ́n táwọn èèyàn wá ń sọ ni wípé àwọn tó yẹ kíjọba ràn lọ́wọ́ kan rehabilitate gan rè wípé ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ àwọn tán níyàn lára àwọn gan náà wọ́n rehabilitate náà dá padà sí ìgboro ayé àwọn tí wọ́n ní lára tán fìyà jẹ tán fi ìní lára mú wọ́n pa ẹbí wọn àwọn tẹ́ ń wò àwọn tẹ́ ń wò yìí they are not the same again ni o wọ́n rehabilitate wọn ni o àwọn gan ló yẹ kíjọba focus kan ṣe dáadáa fún ṣùgbọ́n Boko Haram ti ń ṣe wọ́n ti ń ní wọ́n lára ti ń tó jí wọn gbé tán pa àwọn èèyàn níjọba ń mójútó. ó dá káàbọ̀ padà wà nírí jù báyìí lọ o Ọlọ́run jẹ́ kán gbé wa o àdúrà táwọn ń gbà ní pé Nigeria will not happen to us mo sì tún mọ́ fìkan lè wípé nínú gbogbo àwọn tí orílẹ̀-èdè Nàìjíríà ìjọba Nàìjíríà ìbáà ṣe ti àpapọ̀ ìbáà ṣe ti ìpínlẹ̀ ìbáà ṣe ti ìjọba ìbílẹ̀ nínú àwọn tán máa bá kẹ́dùn wọ́n ní dárúkọ yín sí o wọ́n ní bá yín kẹ́dùn wọ́n ní bẹ́mi náà kẹ́dùn. ó dá wá fìdí pàdé lọ́la aláṣẹ Ọlọ́run ìdùnnú àríbá yẹ bá pín kókálé kókàkó sí mo gbé yín lébẹ̀ ó dà ẹ ṣeun ẹ mọ́ gbàgbé rálì o á wà mẹ́nu tó ọ̀rọ̀ rálì ní ìsìn a wà mọ́ jẹyìn lábọ̀ gbogbo bá ṣe ń lọ a fẹ̀nù sí bẹ́ẹ̀ náà sì ni ẹ mọ́ bínú ti program táwa youth fẹ́ ṣe a jẹyìn lábọ̀ a jẹ̀kẹ́ ẹ mọ́ déètì gangan ó dá oníyàn sí ọlọ́bẹ̀ sí ara àfẹ́jẹ́ náà akọ́ ìbínú o a tún jẹ́ mi lọ́la Ọlọ́run ò ní kọ jíjẹ wa kò sì ní fi jíjẹ wa sọ́wọ́ aninilára wa o yọ yẹ a kò ní yẹ ẹ lẹ I love you and I see you tomorrow ẹ bá pín kókálé kókàkó ìmọ̀ràn yín náà ṣe kókó o nínú kọ́mẹ́sẹ̀ sàn káàyà mọ́ ọ̀rànjú mọ́ mi o ká lè rí nǹkan lò God bless you I see you tomorrow bye.